jẹ́ kí n dárúkọ ẹ̀ káwọn ilé mọ̀ lọ́ọ̀yà Ashimiu ó gba 1.something million lọ́wọ́ mi lórí kéèsì Yahya Gambari ó ní ó fẹ́ fáìlì fundamental human rights fún Yahya Gambari ó fáìlì ẹ̀ ó ní ó fẹ́ fáìlì PO fún Yahya Gambari ó fáìlì ẹ̀ ó ní ó fẹ́ fáìlì fóònù Yahya Gambari gba fóònù gbowó lọ́wọ́ mi ó fáìlì ẹ̀ ó sọ pé ó fẹ́ gba owó ṣọtí lọ́wọ́ mi ó gbowó ó bá wá ṣọtí ìyẹn ló padà di wàhálà láàrin Hakeem àti ẹ tó padà di wàhálà ó ti rántí gbogbo tó gbà lọ́wọ́ mi tó fáìlì ẹ̀ Ashimiu máa gbóhùn padà lọ́wọ́ ẹ jẹ́ bẹ́ẹ̀ political admission máa bàjẹ́ lóṣogbo political admission máa bàjẹ́ lóṣogbo èmi mo send owó sí ẹ Ashimiu àkáǹtì mi àti àkáǹtì abiyamọ ayé ló fi ń gba owó because tí bá send owó sí ẹ nígbà míì màá tún send owó sí abiyamọ ayé màá ní kó transfer ẹ sí ẹ gbogbo receipt yẹn mo ti kó jọ o Ashimiu you will pay me back because ìwọ ló jẹ́ kékeré sí Yahya Gambari yìí ìwọ ló jẹ́ kó wọ́ tó tó yìí if not so engineer ò ní kéèsì náà kó tó wá di pé a padà wá detect tó tún lọ parọ́ fún Alifulani ipò ti fáìlì kéèsì lọ sí appeal court tẹ́pọ̀ òde fáìlì kéèsì lọ sí appeal court tẹ́pẹ́ wọ́n padà tí wá gbàdà wá gbé ọmọ yẹn but we thank God bẹ́ẹ̀ yóò ṣe bóyá ìlú. ẹ ti rí ìdí tí ọlọ́run fi ṣàìdé tí gbìnà ọlọ́run fi máa ń já lu ẹlòmíì àwọn eléyìí they demand by menace and they eat through blackmails ṣé tí wọ́n ṣe but ọlọ́run ẹ̀jẹ̀ ilé òṣìṣẹ́ gbà ń tèmi ẹ̀ṣẹ̀ tèmi ni conscience tèmi sì clear mo dẹ̀ ṣe gbogbo tó yẹ kí n ṣe professionally mi ì deal pẹ̀lú mi ì béèrè owó kan tó ju ara lọ lẹ́yìn tó ṣe déédéé demand wọn. Ìgbà tí kéèsì Yẹ̀sẹ̀ Àrúnákà bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún mo fi enter into this arena kéèsì Yẹ̀sẹ̀ Àrúnákà ni gbogbo tó rọ̀ mí lọ́rùn láti ṣe àbí gbogbo tí mo lágbára láti ṣe professional or everything that is professionally possible. Bismillahir Rahmanir Rahim. In fact, mo fẹ́ sáré ṣe kínní ní voice video. You know, Ashimiu, in fact, ó disappoint gbogbo tó ń jẹ́ lawyer ní Nàìjíríà. As a professional lawyer, ó disappoint gbogbo àwọn tó ń jẹ́ lawyer. Láti wí pé kó máa lọ bá opponent client yẹ di pampa láti máa tan client yẹ láti máa gbowó lọ́wọ́ client yẹ. In fact, àwọn NBA wọ́n láti bá wa interview sọ̀rọ̀ yìí because èmi ni mo bẹ̀rẹ̀ sí ní send owó sí èmi mo send owó sí àwọn receipt mo dẹ̀bi send owó sí àwọn ni mo ń show yìí. It's more than this. Receipt yẹn pọ̀ ju eléyìí lọ but due to pé transaction tí mo ti ṣe ti pọ̀ àwọn tí mo ti rí lélẹ̀ and then I'm still working on the remaining one. Tẹ́ pé I send more than 1 million here through your account and through your abiyamaye account so that láti pé o wá ń parọ́ pé 80,000 lèmi san sí ẹ èmi wò ó gbà lọ́wọ́ mi. Oh my God, bẹ̀rù Ọlọ́run ṣì mí o. Àdéhùn dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé n tó gbọ́ Ọlọ́run gbọ́ bí èèyàn Ọlọ́run. Ọ̀tá Ọlọ́run ní ẹ̀ o Ashimiu. Ọ̀tá Ọlọ́run ní ẹ̀ gbogbo ayé dẹ̀ máa mọrú aburú tó ṣe yìí o. Gbogbo ayé ló máa mọrú aburú tó ṣe yìí o. Ẹ máa gbọ́dọ̀ wèrè lọ. Appearing for that person in court and securing his bail, was that not a professional expertise? Was that not a display of professional competence? Ṣé kí mi náà mo perfect bail yẹn? Bá a sọ fún mi pé gba 100 million naira iye tó bá wù mí mo lè gbà. Kó wá sọ iye tí ó sọ fún mi lórí Yahya Gambari. Kó wá pe àwọn ṣíọtí tó ṣe ṣíọtí fún Yahya Gambari wá. Ìmọ̀ máa tún kó wà mú àáfàá tó bá gbajúmọ̀ wá tí ó ṣe ìdúró fún Yahya Gambari mo rò pé owó lówó ṣọ́ọ́tì tẹ́ máa wá káàkiri tí wọ́n mú àwọn ìmọ̀mù méjèèjì ó dùn owó perfection náà gba 80,000 naira àti àwa bíi lọ́ọ̀yà márùn-ún la wà lẹ́nu iṣẹ́ la ṣiṣẹ́ o
bẹ́ẹ̀ ni 80,000 naira that was ìjọ àkọ́kọ́ ń dọ́tọ́ fún Yahya Gambari ní bẹ́ẹ̀lì. gbẹ́nu sọ́hùn gbẹ́nu òṣì ẹ sọ́hùn gbẹ́nu òṣì ẹ sọ́hùn Ashimiu irọ́ ti fọ́ orí ẹ first day tó kọ́kọ́ lọ sí station ó gba 30,000 owó mobilization nígbà tí wọ́n gbé Yahya Gambari lọ sí court ó gba 180,000 180,000 ló gbà. Why are you lying? Mo sẹ́ndì 100,000 mo dẹ̀ tó padà sẹ́ndì owó yẹn bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta gbogbo rìsíìtì yẹn ló ń lọ yìí later mo padà sẹ́ndì another 70,000 padà sẹ́ndì 10,000 ló fi pẹ́ 180 no mo jẹ́ ń bẹ́ẹ̀ ń jẹ́ yẹn pé kò gba 150 oní ògbà oní 180 ló fẹ́ gbà mo sẹ́ndì 170 oní òdòdó ló fẹ́ gba 10,000 sí mo tó padà sẹ́ndì ẹ̀ sí ẹ̀. Ashimiu ti fọ́ orí ẹ̀ rìsíìtì ni mo àwọn rìsíìtì mo kó jáde yìí o táwọn èèyàn ń rí yìí o olórí burúkú wèrè onírọ́ ìwọ wá lanu gbàgà ìwọ ń pè mí ní oníjìbìtì wo báyìí kan tó ju ẹ máa rí ẹ máa gbọ́ wèrè lọ. 80,000 naira àwọn ẹni bíi 80,000 naira ní professional word mi àbí èmi àti káwọn oyin lọ́ọ̀yà tá a jọ ṣe gbogbo proceedings court pátá máa gbà olórí ọ́ọ̀dì. gbẹnu sọ̀hún ṣó ti rí ihun tó bí gbogbo yíṣù yìí ni pé ìbẹ̀rẹ̀ lóòótọ́ lódodo ó charge mi pé iye báyìí ló fẹ́ gbà torí ní tó sọ fún mi ni pé ó fẹ́ fi ṣiṣẹ́ ọlọ́run alhamdulilayi ìtẹ́ mi náà ń ṣe fún Yahya Gambari mi náà ń ṣiṣẹ́ ọlọ́run ni náà oore òní Yahya Gambari ṣe fún mi ibo mo ti mọ Yahya Gambari rí ṣe bí aburú ló ṣe fún mi but ọlọ́run ní ká fi ìdè fáwọn bílẹ̀ ní ìyá azan ọlọ́run ní ẹ fi dáadáa ẹ fi dí àìdá sọ̀rọ̀ èmi fi dáadáa dí àìdá fún Yahya Gambari ni so that láti pé wọn náà wà ní pé fẹ́ ṣiṣẹ́ ládàá fàmọ̀rẹ́ yaban àmọ́ ńgbà tí mo wá padà rí pé wọ́n tún fẹ́ ṣe ìfẹ́ tó ní fẹ́ ṣe ládàá wà ní kí mú 100,000 wá wà ní kí mú 200,000 wá wà ní kí mú 250,000 wá wà ní kí mú 300,000 wá ó dẹ̀ sọ fún mi pé ṣe ládàá ló ń ṣe ó dẹ̀ tún sọ fún àwọn èèyàn pé o ò gbà kọ́bọ̀ lórí iṣẹ́ yẹn nǹkan tó jẹ́ kí inú bí èmi nìyẹn pé òun sọ fún àwọn èèyàn pé o ò gbà kọ́bọ̀ èmi dẹ̀ o dẹ̀ ń béèrè owó lọ́wọ́ mi mo dẹ̀ ń fún ẹ ní owó onífẹ́ fáìlì fundamental human right mo send owó sí ẹ onífẹ́ fáìlì PO mo send owó sí ẹ onífẹ́ fáìlì fóònù Yahya Gambari mo send ẹ sí ẹ a ní kó fáìlì àwọn ọlọ́pàá tí wọ́n lọ mú Yahya Gambari ní illegal way ó gbowó ẹ̀ onífẹ́ fáìlì ẹ̀ ò ṣe ókè gbogbo nǹkan tí mo ní kó fáìlì tó gbowó ẹ̀ lọ́wọ́ mi yìí apàdà wo nu fáìlì ọmọ yẹn báǹkì kan ń bẹ̀ ó dẹ̀ ń sọ fáwọn èèyàn pé iṣẹ́ wàláhì iṣẹ́ ládàá ló ń ṣe wàláhì ò gbà kọ́bọ̀ wọ́n ṣe pé fún ẹni Ashimiu òun tó bó ṣe ládàá ló ń ṣe ó dẹ̀ ń gbowó lọ́wọ́ mi ó dẹ̀ ń tàn mí ó dẹ̀ sọ fáwọn èèyàn pé ò gbà kọ́bọ̀ ohun tó bí wàhálà yìí gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn kó tó di pé mo padà wá fura wípé dájúdájú òun tàn mí gbowó ni mo dẹ̀ di pé gbogbo ohun tó yẹ kó fáìlì lórí ọ̀rọ̀ ọmọdé tí ò fáìlì yìí kí ni yẹn ti ń affect ọmọ yẹn débi pé èni wọ́n tún gbé Yahya Gambari ọ̀la wọ́n tún gbé gbogbo ohun tó yẹ kó fáìlì ò fáìlì ẹ̀ ó jẹ́ kójú tiẹ̀ Ashimiu ó pèrè ní professional lawyer ó pèrè ní lawyer tó ti pẹ́ ní bar ó dẹ̀ ní client márùn gbogbo client márùn ẹ̀ wọ́n dẹ̀ gbogbo wọn pátá no charge as a bench warrant no file bench warrant against gbogbo àwọn client yẹn ojú òde tiẹ̀ rẹ̀ pèrè ní lawyer gidi. Let me tell you one thing, let me advise you lọ submit certificate lawyer padà fún àwọn MBA ipe owó tí kò ṣe lawyer mọ́ kó tẹ̀lé lọ gba ayé aṣọ àwọn àmọ̀tẹ́kùn kó bá lọ ṣiṣẹ́ àwọn àmọ̀tẹ́kùn because owó tí lawyer ó win case kì í gbèsè ayé ẹ̀ o máa ń lose case tí ó bá dẹ̀ ti rójú ẹ̀yàn àti ó gọ̀ because ojú ẹ̀ lókè tó gọ̀ ṣùgbọ́n inú ẹ̀ ò gọ̀ ìwọ oníjìbìtì ìwà jìbìtì wà lẹ́mìí ẹ̀ because ìwọ ló kọ́kọ́ pè mí lóní jìbìtì mo dẹ̀ máa play voice tó ti pè mí lóní jìbìtì nsìn ẹ máa gbọ́rọ̀ wèrè lọ sọ̀rọ̀ sókè wèrè. àti ti ẹ̀sàrúnà àti ti Jagman àti ti Mọ̀ṣúrà àti Alifulani. wọ́n rẹ́dì láti destroy life èèyàn kéèyàn gbọ́ sórí social media. tó ti rí ìwọ náà Malam gbogbo èèyàn mọ̀ pé ayé tí ẹ ti bàjẹ́ torí ìṣòro tó bá wọ Malam yìí mo ń bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n bá mi mú kó ń gbèsè ayé ẹ̀ torí àìsàn yẹn kò fi bẹ́ẹ̀ gbóògùn nǹkan ti ta sí ẹ lọ́pọlọ kọ́ lọ́n bá mi fún ẹ lálàáfíà mi fẹ́ sọ̀rọ̀ tiẹ̀ púpọ̀ torí ayé tiẹ̀ ti bàjẹ́ náà tó dà gbogbo tó yẹ kó fi gbèsè ayé ẹ rán ó gbé jùlẹ̀ ní tí kò yẹ kó rán lòun rán
èyí tó bá dẹ̀ máa gba gbogbo tó ń rán yẹn kó lọ gbà láyé àtàlẹ̀ kí á mọ̀ wàhálà àti ẹnìyẹn kó ṣe ẹ sọ̀rùn mi ayé tẹ gbogbo tí wọ́n ń ṣe yìí sìn ìyẹn á ti mọ̀ pé ète ló lò fún òpònú lọ́ọ̀yà yìí ète ló lò fún gbogbo tẹ̀lẹ̀ jórí wà láàrin wàhálà tí yín nìyẹn ọlọ́run kò ti mú yín àdìgbà kéèsì kó lọ́dọ̀ ẹ̀ máa wí kótókótó tiẹ̀ lọ yá. bó ṣe ń sọ jáde tí ń sọ jáde náà wàláhì láti nìbínú ọlọ́run tí sọ kalẹ̀ bá bẹ́ẹ̀ jáde òun nìbínú ọlọ́run tí ń bá bìkúdú láti láì tààlà pẹ̀lú jíjáde tó lóun jáde òun ìbínú ọlọ́run ló jáde sí báwọn. Ashimiu tó bá já sí pé mo parọ́ mú ẹ ipò gba owó lọ́wọ́ mi tó bá kí mo parọ́ mú ẹ lóòótọ́ ipò gba owó tó wọ̀ tí 1.something million lọ́wọ́ mi kí ìbínú ọlọ́run bá mi bó bá pé ìrọ́lùwọ̀ ń pa pé 80,000 ni mo fún ẹ Ashimiu pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run látòrí ẹ dé gbogbo àwọn ọmọ ẹ ìbínú ọlọ́run láàárọ̀ lọ́sàn-án lóru ló máa wà pẹ̀lú yín pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run ó dẹ̀ ní du ipò kan nínú ayé kò rí mú láyé ẹ ó dẹ̀ ní ṣe ẹjọ́ kan láyé kò wí ní pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run àmúbọ́ọ̀lù máa jẹ́ fún ẹ tó bá pé lóòótọ́ o ló yẹ pé 80,000 ni mo fún ẹ tó ń sọ yẹn o bẹ́ẹ̀ ló ṣe máa rí fún ẹ ẹ máa gbọ́dọ̀ wèrè lọ. ó tún wọ inú ilé láì inú ìbínú ọlọ́run ló tún wọlé sí. That is wickedness. ọ̀gá rẹ̀ náà kan pọ̀ tẹ́mi ò mọ̀ rí ìrí láyé mi mọ̀ rí. ìgbà tó pè mí fún síkéèsì Yahya Gambari mo wà ní zone 11 láti àárọ̀ bí mo ṣe ti fi ìdájú kùtù bí mo ti kọ́ jí lọ zone 11 tá ni mo ṣe rú ẹ̀ fún mo rí pé nǹkan ọmọ ìyá wa mùsùlùmí òun lélẹ́yìí mo fi gbogbo. ẹ̀yin Ashimiu tí ó ti rí ibi tó ti fẹ́ sọ̀rọ̀ pé ó kọ́kọ́ lọ sí zone 11 ní first day ọ tí mo Alifulani àti bàbá Bàdígà ló pè ẹ́ wọ́n dẹ̀ connect ẹ̀ mọ́ mi ó dẹ̀ sọ pé kó tó kúrò lé wàá gba 30,000 owó mobilization owó mọ́tò èmi dẹ̀ mo send ẹ̀ sí ẹ̀ ó dẹ̀ sọ kan fún mi pé iye báyìí ló fẹ́ gba oníṣẹ́ ọlọ́run ló fẹ́ ṣe iṣẹ́ ọlọ́run tó dẹ̀ ń ṣe ló bẹ̀rẹ̀ sí ní táàsì mi ó fẹ́ fáìlì kíní kan 200,000 ó fẹ́ gba béèlì 300,000 ṣọtí owó ṣọtí 150,000 owó kíní kan ó dẹ̀ ń pè iṣẹ́ ọlọ́run ó ti kó níṣẹ́ ọlọ́run iṣẹ́ ayé ó dẹ̀ ń gbowó lọ́wọ́ mi torí owó tó gbà lọ́wọ́ mi kọ́ ni problem mi because that's your professional ìyẹn ò lè gbéṣẹ́ fún lẹ́yà kó nù ò ní san owó but irọ́ tó ń pa fáwọn èèyàn pé ò gbowó yẹn ìyẹn mo fẹ́ clear ó ti ojú gbowó lọ́wọ́ mi gbogbo tó dẹ̀ kó fáìlì ó dẹ̀ fáìlì ẹ̀ bó bá wù mí mo lè gbà lọ́wọ́ ẹ padà bó dẹ̀ wù mí mo lè yọ̀ǹda fún ẹ at least lọ́yà tí mo ṣe ẹ̀gbà ń sìn ṣe wọ́n charge mi lówó but gbogbo tó yẹ kó fáìlì náà ti fáìlì táníwò náà fáìlì tó yẹ kó fáìlì fún ọmọ yẹn ni at least gbogbo yẹn ń gbé ọmọ yẹn tó ń gbé ọmọ yẹn bọ̀ wọ́n ní rí gbé làwa ṣe gbà wípé o ti kòlábò pẹ̀lú àwọn opponent nídìí eléyìí ọ̀rọ̀ tó fẹ́ sọ ní pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ò gba owó o ò ṣe ń ṣe ládàá lásán gbowó ẹ máa gbọ́ wèrè lọ. èmi mo fi gbogbo máa pa iṣẹ́ mi tí mo ṣe mo pátì mo lọ láti ìlú ló fẹ́ fún mi 0.6 ń gbọ́dọ̀ tí 1.70 ṣẹ́ẹ́rì pé ilé ìwọ̀n lórí burúkú ẹ̀dá wọn ní jìbìtì ẹ̀jẹ̀ wá sọ ọ̀rọ̀ tí Abdulhakeem ti ń sọ̀rọ̀ ọba ẹ̀ kí wọ́n sọ fún mi. ṣé o mọ̀ pé ní bíbá yìí sìn o ṣépè fún mi o dẹ̀ sọ pé mo lo jìbìtì olórí jìbìtì ni ìwọ náà fún ara ẹ èpè tó ṣẹ́ yẹn orí ẹrú máa padà sí pẹ̀lú ògùn àdàbí tí yóò bá gbowó lọ́wọ́ mi lókun. nígbà tá a wà ń zone 11 afẹ́kùn zone 11 níjọ́ tó kọ́kọ́ mú Yahya Gambari mo sọ wípé ẹ wá o ṣé pé mò ń bá yín àti ń sọ̀rọ̀ ilé ó ti di ọ̀rọ̀ kì í ṣe ọ̀rọ̀ issue profession là ń sọ mọ́ báyìí ní ọ̀rọ̀ wípé ìgbanilórúkọ jẹ́ nìkan ò sí rí mi lórúkọ bàjẹ́ torí kí ni ìwà bàjẹ́ yorí dúró lè yóò fi wúnú rọ̀mùdán ìbí àfúwá ẹ̀ wà láwù mo ti mú nù rí ọmọ àbíwèrè ní ẹni mọ́lámù wọ́n ṣe pé fún wọn ní ṣé wọ́n ìwọ ọmọ kùránì ni wèrè ń ṣí ẹ ni wọ́n ń ka kùránì wọ́n náà bá wọn dá sọ́dọ̀ kùránì ó jẹ́ máa lọ ka báìbù tí ó wálé ayé ẹ wá kà àbó gbádùn ni à ń ka kùránì wọ́n náà ń ka kùránì wèrè ní ẹni mọ́lámù yẹnu iṣẹ́ sọ́n jáde olódo dóńgó olórí ikú wèrè wọ́n ń ka kùránì wọ́n náà ń ka kùránì ó dẹ̀rùn tafádọ́l jáde òpònú gàfílà tafádọ́l. nínú àwọn tó ń gbìyànjú pé bóyá òun fẹ́ fi ẹnu pa ìmọ́lẹ̀ ni wàláhì àzìm òun náà kú tìrantìran àkókò ní 1.6 million ìmọ̀ kó tẹ̀ wá jẹ́ pé 1.6 million. iye yìí náà làwọn èèyàn sọ pé ìmọ̀ kó tẹ̀ wá jẹ́ 10 million naira ìmọ̀ kó jẹ́ 10 million naira. gbogbo iye tó bá wù kó jẹ́ gbogbo iye tó bá wù kó jẹ́ pátápátá. náà nígbà tí a lọ zone
ṣó ti rí àtiwọ́ àtòpọ̀nù Malam ihun tẹ́ ń sọ tó bá pé o ò parọ́ pé 80,000 mo fún ẹ wàhálà ti ẹ nìyẹn máa filẹ̀ fún ẹ. ẹlẹ́ẹ̀kejì ni pé ihun tí mo ní kó fáìlì tó torí ẹ̀ gbowó lọ́wọ́ mi tó bá pé o fáìlì ẹ̀ ipe ọ̀rọ̀ yẹn tó padà wá ń yíwọ́ bó ṣe ń yíwọ́ yìí àmọ́ pé o ti try your best but go and get me the paperwork tó yẹ paperwork àwọn kan tí mo ní kó fáìlì yẹn go and bring it to me tí PO lọ bá mi wá PO yẹn wá fundamental human right mo ní kó fáìlì fún Yahya Gambari send the copy ẹ̀ sí mi owó fóònù Yahya Gambari tó ló fẹ́ bá gbà tó gba 180,000 lọ́wọ́ mi send ẹ̀ sí mi kéèsì ẹ̀yìn àwọn ọlọ́pàá ta ní kó petition against wọn ipé wọ́n lọ arrest Yahya Gambari in legal way send the document ẹ̀ sí mi tí bá ti gbọ́ document yẹn màá gbà pé lóòótọ́ lódodo ò lù mí jìbìtì but without you scam me 419 yẹn tí o bá ti lè sọ mí gbogbo nǹkan tí mo sọ yìí you scam me ó gbá mi ni because nǹkan tó fi gbowó lọ́wọ́ mi nìyẹn ẹ máa gbọ́dọ̀ wèrè lọ. owó wo ni wọ́n fẹ́ àwọn ọlọ́pàá ò fún ọmọ yìí ní bẹ́ẹ̀lì wọ́n làwọn fẹ́ gbé lọ kóòtù ni wọ́n wá sọ fún àwọn sẹ́ǹdì owó kan sẹ́ǹdì kan wọ́n lọ́kàn lọ́mọ kan fẹ́ bá mi sọ̀rọ̀ nígbà tó ní òun ti sẹ́ǹdì 50,000 naira kan sí ẹnìkan wọ́n ní former deputy commissioner of police ni Hakeem bá wà kẹ́mẹ́ fáwọn ti sẹ́ǹdì 50,000 àkàkùn wọn náà fẹ́ fi gba bíìlù kan mú náà I didn't know anything about it àjọ wa. wọ́n tó dírí ìyẹn kò kàn ẹ́ lóòótọ́ ni mo sẹ́ǹdì 50,000 sí Hakeem bá wà àti wọ́n yàn kan tán pè ní former commissioner of police but that one is not your problem. ṣe yẹ o lè rí ìsìtì yẹn gan mo mọ̀ sẹ́ǹdì ìsìtì yẹn mọ́ ìsìtì ìwọ náà lè rí ṣùgbọ́n kò kàn ẹ́ mo kàn fẹ́ káyé mọ̀ pé I spend the money and it's not your problem mo kàn dédé mo rí ìsìtì yẹn but àwọn ìsìtì tí kù tí mo ti máa pull out máa gbọ́dọ̀ wèrè lọ. bí látàárọ̀ ni as a lawyer bẹ́ẹ̀ ni lèmi ń bá yín sọ̀rọ̀ mo sọ pé mo ṣe àgbà ìgbà tí Yahya Gambari padà wá níjọ́ tí ní the following adjournment tí Yahya Gambari padà wá òun ni magistrate sọ pé kó lọ wá additional surety wá additional surety tán ní kó wá wáhùn lèmi sọ pé tó èmi ò kápá lórí additional surety o ẹ lọ wá ẹni tí ó ṣe surety fún àwọn abiyamọ ayé tó ń sọ yìí àwọn ni wọ́n pe àwọn kí lórúkọ ẹ̀ Gambari nínú kóòtù ní ìmẹ́tọ́ bá discuss gba 150 200. dákẹ́ yes ṣẹ́tìrì bí additional surety ibẹ̀ mo gbé síra wọn lánàá nígbà tí mo ń ṣe fídíò ìgbà tí wọ́n wà ní magistrate court wọ́n ní additional surety ibẹ̀ yẹn ni Ashimiu ti sọ fún mi pé òun máa gba 250,000 150,000 owó surety and then 100,000 owó táwọn fẹ́ fi perfect bail gbà yẹn mo dẹ̀ send 250,000 sí later mo padà wá gbọ́ níjọ́ kejì pé Hakeem ló ṣe surety pé kò ọ̀hún dẹ̀ fún Hakeem ní kọ́bọ̀ ìyẹn Hakeem bá wà wọn dẹ̀ fún ní kọ́bọ̀ eléyìí ni mo padà torí ẹ̀ bá wèrè lọ́ọ̀yà ìjà pé kí ló fi 150,000 mi ṣe tó sọ pé òun lò sí nǹkan kan ni wọ́n fi ṣe kankan ni owó òun kò rí àkáǹtì ẹ̀jẹ̀ fún mi dè níyì o rìsíìtì ẹ̀ wá náà rìsíìtì tẹ̀ ń rí yìí o tí mo sẹ́ǹdì o tí Hakeem tún padà wá yarí pé òun fẹ́ gba owó wípé òun ti gbọ́ pé ṣọtí ó gba 150,000 wọ́n ti sẹ́yìn 150,000 ti lọ́ọ́ ṣọtí tí Hakeem sẹ́yìn mẹ́sẹ̀gì sí mi dẹ̀ kó lọ bá lọ́ọ̀yà ìpè ọwọ́ lọ́ọ̀yà ló wà máa tẹ screenshot ibẹ̀ yẹn náà máa send díẹ̀ sí orí kínní ìyẹn conversation with Hakeem máa send díẹ̀ síbẹ̀ pé kó lọ bá lọ́ọ̀yà pé lọ́ọ̀yà ló gba owó ṣọtí kó tó pé Hakeem yarí ńgbà yẹn pé òun fẹ́ gbọ́ owó we thank God àwọn tó dẹ̀ wà nínú àwọn group tó nífẹ̀ẹ́ mi wọ́n padà dá owó yẹn fún Hakeem tí Hakeem padà gba 180,000 owó tí Hakeem gbà yẹn náà mo dẹ̀ sọ fún pé mo ní owó tó gbà yẹn owó yẹn á nẹ́yìn torí pé kò yẹ kó gbarú owó bẹ́ẹ̀ yẹn torí pé táni mo mọ̀ pé wọ́n gangan ló fẹ́ ṣe ṣọtí ní mi tẹ̀ ń wulẹ̀ send owó ṣọtí rárá because ara alẹ́ ní Hakeem kò yẹ kó máa gbowó ṣọtí so that ó dùn mí pé Hakeem gbowó ṣọtí yẹn because ara alẹ́ Hakeem kò yẹ ká Hakeem máa gbowó ṣọtí but all the same mọ lọ́ọ̀yà yìí ló dá wàhálà yẹn lẹ̀ tó lóun ló parọ́ fún mi pé ṣọtí fẹ́ gba owó tí ò dẹ̀ padà fún Hakeem lówó ṣọtí so that ọ̀rọ̀ yẹn ló wá fẹ́ sọ ń bí báyìí magistrate court lọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀ tèmi lọ pè ní high court lánàá gbàdé mo ṣe program so that kọ́ máa lọ pé Okanlomo parọ́ no mo ti gbé síra wọn ni gbà tó ń padà dé high court màmá yẹn ló padà dúró fún ní high court but ní magistrate court ẹlẹ́ẹ̀kejì tọ́nú ń dìde additional surety ibẹ̀ yẹn ló ti béèrè owó lọ́wọ́ mi
ẹ máa gbọ́ bẹ́ẹ̀ yẹn lọ bísímìlà. mo wá pe àwọn abiyamaye pé ẹ wá èyí tẹ́ fi ń wá additional short ẹ mọ̀ wá additional short kankan káàkiri Abdulhakeem bá wà wà ń bẹ ẹ jẹ́ ká lọ as an additional short kò jù bẹ́ẹ̀ lọ èmi mo suggest pé ká lọ Abdulhakeem bá wà bẹ́ẹ̀ ká lọ Abdulhakeem bá wà later on Abdulhakeem bá wà ní òun gbọ́ program ó pè òun gbọ́ program kan pé 500,000 àbẹ̀lẹ̀ lọ́gbà jáde pẹ̀lú owó iṣẹ́ ọtí. gbẹnusọ̀hún má parọ́ o ò lè never rí lórí program kankan tó ń dákọ̀ 500,000 o ò lè never rí lórí program kankan láì wọ́n dákọ̀ 500,000 èmi ni mo sọ lórí program mi pé ṣọtí èmi mo sọ send voice message jáde kò ní ṣe lórí program mo send voice message sínú group mi pé ṣọtí gba 150,000 wípé lọ́ọ̀yà dẹ̀ gba 100,000 owó iṣẹ́ ó jẹ́ 250,000 mo dẹ̀ ti send díẹ̀ sí lọ́ọ̀yà sọ̀rọ̀ voice yẹn làkíìmù gbọ́ má sọ pé 500,000 má pa irọ́ because àárín ìgangan ló fi pa irọ́ tí àwọn èèyàn fi ń lérò pé bóyá mo Okanlomo pa irọ́ gbowó èmi ò gbowó lọ́wọ́ gbowó pa irọ́ gbowó lọ́wọ́ anybody torí kò sẹ́ni tó ń sponsor mi lórí kéèsì Yahya Gambari àwọn tó wà nínú gúrùpù tí wọ́n nífẹ̀ẹ́ mi láwọn olólùfẹ́ mi tó ń fún mi lówó owó tó ń fún mi wọ́n gbìyànjú mo appreciate ṣùgbọ́n kò tówó tí mò ń ná and the second case àtúnṣe lọ́wọ́lọ́wọ́ lọ́yà tó lọ gbà yín sìn àwọn tún lè jẹ́rìí pé owó tí mo ti ná ó ju owó táwọn èèyàn ń dá lọ so that mi ò hold anybody ní explanation lórí ọ̀rọ̀ kéèsì Yahya Gambari lórí ọ̀rọ̀ Yahya Gambari but mo kàn mọ́mọ́ máa sọ ilé torí pé òun parọ́ pé 500,000 ni wọ́n gbà lọ́wọ́ ta ni ń sponsor mi tí mo ń gbowó lọ́wọ́ ẹ̀ àbọ̀ ṣépè fún ẹ ó wá ń sọ bí kásán kébíyà kan lọ́mọ ó lọ parọ́ gbowó lọ́wọ́ àwọn kan táwọn ṣé orí mi lórí social media kí mo vacant sórí social media rí ni never in my life me never vacant sórí social media rí pé wá dáwó fún mi rí ẹ máa gbọ́rọ̀ wèrè lọ lórí ibú. Abdulhakeem Bawa himself called me wípé ẹtí mi ní kò wá ṣe ṣọtí fún Yahya Gambari àṣẹ 500,000 naira or plus ló ní wọ́n gbà jáde ní 200,000 lọ́ṣà ní owó kan wà tó gbà jáde lówó ṣùgbọ́n gbẹnu sọ́hun olórí burúkú oníkan tí wèrè Malam òpònú ìnà tó pọ̀ Okanlomo ti parọ́ gbowó èmi alẹ́mí àdìyẹ ọmọ kò wí ọlọ́mọ ẹ̀kí lábúgbó láyé mi nítorí táyà mẹ́rin tó ń jẹ́ Okanlomo ni inú tí mo kórìíra jù láyé ni kíyàn fi àbùkù owó kan mi kó mo gbowó lọ́wọ́ òun lọ́nà àìtọ́ wàláì mo kórìíra rẹ̀ that's why mi ṣe ń báyàn sọ̀rọ̀ pé à ń travel à ń ṣe dí mi ń báyàn ṣe because mo kórìíra kíyàn fi àbùkù owó kan mi iṣẹ́ ọ̀lẹ́mi ń jẹ bẹ́ẹ̀ ṣe rí mi so that gbogbo tẹ́jọ́ ń sọ mí báyìí mo ti debunk ẹ̀ 150,000 ni mo sọ nínú group mi mo dẹ̀ send díẹ̀ sí ẹ receipt ni mo ń post yìí ó gbowó lọ́wọ́ mi torí ẹ máa gbọ́ tó máa là sọ pé 80,000 pé lóun gbà lọ́wọ́ mi o ẹ wá dúró receipt mo ti send yìí ó dẹ̀ ti jù yín lọ o wàláì tààlà receipt yẹn ti pọ̀ jù yín lọ mo fi ọba tó ní mí mo fi búra ọba tó máa gbẹ̀mí mi mo fi búra ó pọ̀ ju eléyìí lọ o ó dẹ̀ ń sọ pé 80,000 ló gbà lọ́wọ́ mi ẹ wá dúró receipt mo ti send true ẹ abiyamaye ìgbà míì gan Yahya Gambari mo rántí bí ẹ̀ẹ̀mejì mo send owó sí àkáǹtì Yahya Gambari níjọ́ tí wọ́n sọ pé abiyamaye ó dà pé jọ inú ẹ̀ pé inú àkáǹtì òun ní problem kan mo sáré send owó yẹn sí Yahya Gambari inú àti màmá ẹ̀ ẹ máa gbọ́ wèrè lọ o wọ́n á parọ́ pé mi ní 500,000 ayé yín ò ní dẹ̀ méjèèjì. owó perfection la gbà tí ń sọ pé mi gba owó oṣù ọtí o Abdulhakeem Bawa ó bá fẹ́ ṣe perfection bẹ́ẹ̀lì 20,000 àtúnṣe alákọ̀ọ́kọ́ lẹ́yìn ìgbà yẹn mo ní pé ọmọ yìí gbà tó ní wọ́n tún tẹ́tì nínú. ṣe ni pé dákẹ́ ṣe ni pé ó ti pa irọ́ kan láàrin yẹn ó ní owó perfection lòún gba 80,000 naira ṣe ni pé ó ti pa irọ́ mẹ́yẹn lákọ̀ọ́kọ́ náà ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí o ẹlẹ́ẹ̀kejì ní wọ́n ní ìdí additional shorty ọ̀rọ̀ ẹ̀ ló ń sọ lọ́wọ́ yìí o àkọ́kọ́ náà tó kọ́kọ́ ní pé òun lọ gba bẹ́ẹ̀lì Yahya Gambari first day tí àwọn ìmáàmù méjì dúró fún Yahya Gambari ó ti kọ́kọ́ sọ ń bẹ̀ pé 80,000 lòún gbà ń bẹ̀ yẹn náà o low perfection o eléyìí tó tún sọ yìí sìn ó tún repeat 80,000 yẹn níbẹ̀ náà otherwise 100,000 ló gbà lórí perfection eléyìí ó dẹ̀ gba 150,000 lórí ẹlẹ́ẹ̀kejì yìí ó gba 150,000 lórí owó ṣọtí ó dẹ̀ gba 100,000 lórí owó perfection tí ó jẹ́ 250,000 tí mo send sí lórí ẹlẹ́ẹ̀kejì yìí o ẹlẹ́ẹ̀kẹta gbọ̀ngbà tí Yahya Gambari tún dúró fún ní high court ó tún gba additional another 150,000 mi o ní owó perfection o lọ́mọ àlè olórí burúkú lọ́ọ̀yà wèrè tó ń parọ́ orí burúkú yìí o
ẹ máa gbọ́ àní rẹ̀ 80,000 náà ló ń tẹnu mọ́ 80,000 náà ló ń tẹnu mọ́ o ṣé lákọ̀ọ́kọ́ tó lọ gba béèlì àti tó lọ ṣe perfection béèlì ẹ̀ 80,000 ẹlẹ́ẹ̀kejì 80,000 ẹlẹ́ẹ̀kẹta 80,000 kan náà ló fi ṣe mẹ́yẹ̀ta ṣe rí pé ẹ̀yin náà nílàkàyè ti pé irọ́ ti fọ́ orí ẹ̀ ẹ̀gbọ́n tó ń sọ mẹ́rin dáadáa ẹ̀gbọ́n ọ̀dẹ̀ tó dẹ̀ ń bá sọ̀rọ̀ náà ọ̀dẹ̀ òpònú dóńgó Malam tó ń bá sọ̀rọ̀ yẹn náà ìyẹn tiẹ̀ gbàgbà bòsí níyẹn fẹ́ ṣe ìyẹn tiẹ̀ torí ìyẹn ti dàrú pátá náà Malam ò gbádùn gbogbo ẹ̀yẹn Malam ò gbádùn ó ti ń wọṣọ sódì Malam kó ṣe burúkú ó ṣe ẹ̀sán wọn jáde. láàrin ìgbà tó fẹ́ sáàfù yín fundamental àti ayájàmbárí àbí wọ́n sáàfù yín. wọ́n sáàfù mi náà mọ́ gbá náà. wèrè ń ṣe yín wèrè ń ṣe ẹ̀yin méjèèjì wèrè Muniru àti Ambali wèrè ẹgbọ́n béèrè question and answer Malam ṣó sáàfù yín ní fundamental right tàbí wọ́n sáàfù yín wọ́n sáàfù mi náà mo gbà náà àwọn wèrè méjì ṣé ìwọ send copy ẹ̀ sí mi eléri ibú ṣé o send copy ẹ̀ sí mi àbí Malam nìkan náà ní kò fáìlì ṣé Malam nìkan náà ní kò send fundamental human rights sí ṣé Malam nìkan ni àwọn tó kùtà ní kò send tó ní fẹ́ fáìlì fundamental human rights sí àtàwọn ọlọ́pàá ṣé o submit ẹ̀ fún wọn àwọn wèrè méjì wọ́n ń ṣo fíìmù Malam ṣé o mi sáàfù yín ní fundamental human rights o sáàfù mi náà mo gbà lọ́wọ́ ẹ̀ náà Malam ṣé o sáàfù yín ní fundamental human rights o sáàfù mi náà mo gbà lọ́wọ́ ẹ̀ náà Malam ṣé o sáàfù yín ní fundamental human rights mo sáàfù mi náà. Don't worry. Come again, weary. Come again. Malam, what have you done? Matter right now. Yeah, to come again. láàrin ìgbà tó fẹ́ sáàfù yín fundamental àti ayájàmbárí àbí wọ́n sáàfù yín. wọ́n sáàfù mi náà mọ́ gbá náà. Wọ́n sáàfù mi náà. ìwé ẹ̀yìn àti ayájàmbárí ò ní nǹkan kan papọ̀. náà sì ní nǹkan kan papọ̀ kò bú mi rí kò ṣe déédéé. fundamental rights yẹn ló lè mi ò fáìlì yẹn o láti ṣe fundamental rights ló ní mi ò fáìlì yẹn o. Lọ kó paperwork ẹ̀ wá. Ẹ̀yin gbẹnu sọ́hùn. O lè lọ́nbẹ̀ àbọ̀ṣépè fún ẹni. Ashimiu àti wọ àti gbogbo àwọn ọmọ ẹ̀ àti ìyàwó ẹ̀ ìbínú Ọlọ́run ó máa bá ẹ̀ ó máa bá fámìlì ẹ̀ pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run ó ṣe bẹ̀rẹ̀ sí ní lùsì election pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run ò ní bá wọn gbé àpótí ìbò Nàìjíríà kò win ṣé láàrin mi àti ẹ̀ wọ́n ti ṣe bẹ̀rẹ̀ ṣé láàrin mi àti ẹ̀ ó ti kọlu èèyàn ṣé láàrin mi àti ẹ̀ tó di gbogbo capacity ẹ̀ tó bá ní láti pé o fẹ́ gbé mi wá sí Nàìjíríà tètè lọ bẹ̀rẹ̀ o torí pé ìwọ gan wàá rọ́wọ́ mi lọ́yìn ọ̀dọ̀ àwọn NBA báyìí o wàá rí ọwọ́ mi ní NBA o wọ́n ti send link wọn sí mi fọ́ọ̀mù ẹ̀ máa fìlì ẹ̀ lágbọ́dọ̀ Ọlọ́run wàá rọ́wọ́ mi ń bẹ̀ tó dẹ̀bi tó wà láàrin mi àti ẹ̀ àtàyílára Justice Ayílára ní tó wà láàrin mi àti Justice Ayílára wash out gbogbo ẹ̀ láyé máa gbọ́ o wàá rí pé kárí ẹ̀ máa bàjẹ́ ẹ̀ máa gbọ́rò èrè lọ. tí ayájàmbárí máa wá kóòtù níjọ́ ẹ̀ làwọn ọlọ́pàá wá gbé tí wọ́n gbé lọ Federal High Court. èmi ò mọ̀ pé kóòtù ní seat àbí ẹjọ́ fún bẹ́ẹ̀lì yóò ṣàwájọ kóòtù àpàdé kóòtù mo dénú kóòtù báyìí ní ayá pè mí wípé wọ́n ti gbé lọ Federal High Court. ṣé gbọ́ ọ̀rọ̀ tí wèrè sọ ń bí báyìí o ọjọ́ tí ó sọ yìí mo pè é mo ní ẹni ẹ fẹ́ fáìlì àwọn pu ẹ fẹ́ fáìlì gbá ẹ fẹ́ fáìlì àwo ọmọ yẹn dẹ̀ sí kì í jọ yẹn wáyé tí a kò fẹ́ ká gba doctor report fún ọmọdé kó máa lọ kóòtù ẹ jẹ́ ká gba doctor report kó máa lọ kóòtù náà so that kẹ́lẹ́ fi fáìlì gbogbo àwọn tẹ́ fẹ́ fáìlì ó bá ní irọ́ o kó wá sí kóòtù o ó gbọ́dọ̀ wá sí kóòtù láì àìṣe ó ti mọ̀ọ́mọ̀ dé traf ọmọ yẹn jọ yẹn àṣé ó ti mọ̀ pé magistrate court ò ní síìtì níjọ yẹn olórí burúkú yìí kódà wà láì kó wá kóòtù ọmọ yẹn ń dé kóòtù báyìí magistrate ọ̀hún dẹ̀ seat ibẹ̀ náà tún ti mú ọmọ yẹn tó ti gbé ọmọ yẹn lọ sí high court wọ́n gbé dé high court báyìí wọ́n tún ṣàṣì gala ni ó tún béèrè additional 350,000 bóun fẹ́ fi fáìlì béèlì ọmọ yẹn kótókùn tó wà bẹ̀ sí 250,000 in fact mi tẹ̀lé máa sọ gbogbo tó mọ̀bìnrin ọkùnrin fojú mi rí lórí kéèsì Agambari mi lè máa sọ but all the same náà tó wáyé pé gbogbo tó wá ń sọ yìí náà ó ṣe ohun tó yẹ kó ṣe ni kí a lè rojọ́ yìí síta náà ó ti wá ń parọ́ pé 80,000 ló gbà lọ́wọ́ mi ẹ̀ máa wá gbọ́n tó ń sọ bíbá yìí o kò wá kóòtù o níjọ́ tí wọ́n mú ọmọ yẹn ní magistrate court o kóòtù dẹ̀ sit níjọ́ yẹn òun lòun náà sọ yẹn máa gbọ́ o. I filed the formal bail application myself with my money. ìwọ ló ń pa. ìgbà tó fẹ́ ṣe perfection bail abiyamọ ayé ló sẹ́ndì owó sí pé
kán lọ sí perfection pé mo ẹ lọ fún àwọn kí lorúkọ ẹ̀ tí ó ń ṣiṣẹ́ bó ṣe mọ́ sí perfection abiyamọ ayé òun ló máa bó ṣe pín owó fún àwọn tó pín owó fún. irọ́ ló ń pa Ashimiu, irọ́ ló ń pa. olóṣì wọ́n lè fowó ara ẹ ṣe kankan ọmọ àlè. wàhálà tiẹ̀ nìyẹn àmọ́ wáyé tó ń parọ́ kó o gbowó. abẹ̀bẹ̀ títí tó fi jẹ́ pé mọ̀mọ́ yáyá dà sí ọtí tó bá ló gbowó lọ mọ̀mọ́ yáyá jàǹbárí ní sí ọtí yáyá jàǹbárí fẹ́ láì abúlé pẹ̀lú kóòtù pé tó fún libra bill pé mọ̀mọ́ rẹ̀ wà ń bì bàbá rẹ̀ ti kú jẹ́ mọ̀mọ́ yáyá jàǹbárí náà ní sí ọtí tó gbowó àbí. no má parọ́ o ti ń dà pọ̀ ṣọ́ọ̀tì Akeemu ni ó gbowó òun ló ní o fẹ́ gbowó fún o dẹ̀ padà fún Akeemu lówó nìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ní magistrate court gbàtọ́ ní kó lọ wá additional ṣọ́ọ̀tì wa mo ti clarification yẹn ní federal high court ìyẹ́ ẹ̀ ló padà dúró fún wọn ọ̀dẹ̀ gbowó ṣọ́ọ̀tì but ó tún gba additional 150,000 owó tó ní o fẹ́ fi perfect bẹ́ẹ̀lì ó tún gbà yẹn náà sọ ma pa irọ́ o gbà yẹn abiyamọ ayé dẹ̀ mo send ẹ̀ sí ó dẹ̀ send ẹ̀ sí ẹ̀ má pa irọ́ so that àárín yẹn mo ti clear ní high court ìyẹ́ ẹ̀ dúró fún first the one tọkọ gbé ọmọ yẹn àwọn ìmáàmù méjì ló dúró fún ìgbà tó náà ní the additional ṣọtí ibẹ̀ ló sọ fún mi pé Akeemu máa dúró fún pé no oní ṣọtí máa gba 150,000 tí mo send sí ẹ later mo padà wá gbọ́ pé Akeemu ló ṣe ṣọtí o dẹ̀ fún Akeemu lówó ìyẹn sure ẹ̀hẹ́n máa gbọ́ lọ. lọ́sọ̀ pé mo gbọ́ oṣù ọtí lọ́wọ́ òun mọ yáyá jàǹbárí tá a sì sọ wípé mo mọ yáyá jàǹbárí ṣe ọtí o àmọ́ ẹ̀sánwó perfection tó sì sẹ́ǹdì sí abiyamọ ayé he sent 20,000 naira wípé owó ká fi bá yáyá jàǹbárí file application láti retrieve phone ẹ̀ he later called me. ṣètìrí mo suspect voice message yìí wọ́n ti cut ẹ̀ láàrin yìí ọ̀rọ̀ tó ń bá bọ̀ níbẹ̀ yẹn tẹ́lẹ̀ wọ́n ti cut ọ̀rọ̀ yẹn Malam ti cut ọ̀rọ̀ yẹn ó wá join yẹn mọ́ mo send 20,000 owó fóònù wọ́n ti cut àwọn nǹkan tó pọ̀ láàrin yẹn dájúdájú ẹni yẹn sọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n gbé jáde gẹ́gẹ́ bí FBI iṣẹ́ mi gangan ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn bọ̀ tó ti ń bọ̀ ẹ pé ọ̀rọ̀ yẹn ti jump o ẹ máa wo ọ̀rọ̀ yẹn o ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn bọ̀ ẹ pé ọ̀rọ̀ yẹn jump ẹ máa gbọ́. tí mo sọ pé yes abẹ̀bẹ̀ títí tó fi jẹ́ pé mọ̀mọ́ yáyá dà sí ọtí tó bá ló gbowó lọ mọ̀mọ́ yáyá jàǹbárí ní sí ọtí yáyá jàǹbárí fẹ́ láì abúlé pẹ̀lú kóòtù pé tó fún libra bill pé mọ̀mọ́ rẹ̀ wà ń bì bàbá rẹ̀ ti kú jẹ́ mọ̀mọ́ yáyá jàǹbárí náà ní sí ọtí tó gbowó àbí. ṣé mo sọ pé mo gbọ́ oṣù ọtí lọ́wọ́ òun mọ yáyá jàǹbárí tá a sì sọ wípé mọ̀mọ́ yáyá jàǹbárí sí ọtí o àmọ́ ẹ̀sánwó perfection tó sì sẹ́ǹdì sí abiyamọ ayé he sent 20,000 naira wípé owó ká fi bá yáyá jàǹbárí file application. ṣe ti pé ọ̀tọ̀ ni tó ń bá bọ̀ ó ń sọ bọ̀ ní federal high court yẹn pé àwọn sọ pé màmá yá jàǹbárí ló máa dúró ṣùgbọ́n máa send owó perfection and then he sent 20,000 owó fóònù no ọ̀rọ̀ yẹn kò yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn iye tí mo send yẹn ló yẹ kí wọ́n sọ láàrin yẹn ó wá jump lọ sí pé mo send 20,000 owó fóònù dájúdájú wọ́n ti cut ọ̀rọ̀ láàrin yẹn Okanlomo lẹ ń bá sọ̀rọ̀ náà ti cut ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ o ẹ máa gbọ́ wèrè lọ́jà rẹ̀. láti retrieve phone ẹ̀ he later called me wípé wọ́n access fóònù yáyá jàǹbárí láti ọwọ́ àwọn ọlọ́pàá àwọn ọmọọṣẹ́ access ẹ̀ that we should stop that process of retrieving that phone. irọ́ ni o stop the process irọ́ ló ń pa o òótọ́ ni mo sọ fún ẹ pé wọ́n ń tú fóònù yáyá jàǹbárí ṣùgbọ́n mi ò ní kó stop láti gba fóònù yáyá jàǹbárí o mi ò ní kó stop ẹ o ó dà tí bá ní kó stop ẹ owó tó gbà lọ́wọ́ mi kí tó refund ẹ fún mi kí tó refund ẹ o Ashimiu náà mọ̀ pé as a professional lawyer kò sí bí lọ́yọ̀ ṣe ní mọ̀ọ́rọ́ pa because láti manipulate òdodo sí irọ́ láti sọ irọ́ di òdodo that's part of your professional gbogbo tó ń ṣe yìí sí má gbé wá iwájú tiwa ìwọ lè máa jẹ́ lọ́yà tó ń rojọ́ ní bá lọ́yà làwọn náà mẹjọ́ rò tó bá ní kí màtẹ́jọ́ rojọ́ wà láì ẹ̀yìn Ashimiu wọn bí aláya ẹ̀dá tá bá ń kájọ ro ẹjọ́ báyìí wọ́n nà wọn kájọ ro ẹjọ́ gbàgbé wọn bí ẹ̀dá olè wín ní mi bí ẹjọ́
because làákàyè pọ̀ fún mi ju tiẹ̀ lọ ọlọ́run kàn ní kí wọ́n lọ kàwé kàn jẹ́ lọ́ọ̀yà ni àwa náà lọ́ọ̀yà social media làwa náà àdè máa kó evidence wa kò sẹ́ẹ̀dì kò sọ̀rọ̀ ni wa kí ni èèyàn fi ń win ní kéèsì ní court kìbí kó rojọ́ kó dẹ̀ mẹ́rin wá ni o kò ṣe ẹ sọ́run jáde ẹ máa gbọ́rọ̀ wèrè lọ. In that phone, lórí 20,000 naira, 20,000. We later stopped that process. Lẹ́yìn ìgbà tí wàhálà pọ̀ tí wọ́n jẹ́ sinmi ní ìsọ̀rọ̀ ẹ̀rí pé mi ìsọ̀rọ̀ tí mo súra ní ìsọ̀rọ̀ ẹ̀sà lókà ní ìsọ̀ tàbílá ní báyìí nísìn. Lẹ́yìn ìgbà yẹn ló wá ni mo wá sọ pé ẹ wá o kéèsì Yahya Gambari ibi tí mo bá dé yìí mi ò rórun sùn mi ò gbádùn. Màá wà nínú ilé kọ́ọ̀lù òní jẹ́ gbádùn. Ìyẹn bíi mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún mọ̀ pé tí máa the same explanation ti máa fún ẹni àkọ́kọ́ máa fẹ́ ní kẹta máa fẹ́ ní kẹ máa fẹ́ ní kàkún. Ẹ̀dùn ẹja ṣe conference call. Mo wá ń gbé yes lórí èlò máa ń gbọ́ pé wọ́n ní lọ́yà mọ̀ ti gbowó tó pọ̀ gan-an lọ́wọ́ ọ̀tá ni èmi ti ń gbọ́ information ti pẹ́. Tí mo á challenge ọ̀pẹ pé wọ́n ní lọ́yà ti gbowó tó pọ̀ gan-an èlò mo gbà gan. Ìgbà tó wọ́n ní ó dáná máa gba owó mo ní máa gba owó lórí owó iṣẹ́ Yahya Gambari mo ní máa gba 750,000. lọ́ọ̀yà ọ̀dẹ̀ sọ pé wọ́n ní ó ti gbowó ti gbó ṣé ò gbowó lọ́wọ́ mi ni ṣé bí mi mò ń send owó sí ẹ ṣé bí kì í sì ti gbogbo eléyìí ìgbà 750,000 tó dẹ̀ padà sọ yìí rọ́ ló pa ìgbà tí mo gbé lọ́ọ̀yà Táíwò dìde tí mo ti detect pò ń gbà mí mo wá gbé another lọ́ọ̀yà dìde láti Èkó kó wá jọ yẹn ní Òṣogbo lọ́ọ̀yà yẹn dẹ̀ attend court lẹ́ẹ̀mẹ́ta mo wá sọ fún lọ́ọ̀yà yẹn pé kó gba fáìlì lọ́wọ́ ẹ pé mi ò ní interest nínú ẹ mọ́ ló wá ní pé kó tó gbé fáìlì yẹn lẹ̀ wá gba 750,000 kó tó bí 750,000 nìyẹn gbẹ́nu òṣì ẹ sọ̀hún má máa parọ́ mọ́ abiyamọ ayé ló rán sí mi pé wàá gba 750,000 mo dẹ̀ pé èmi ò náwó tí máa fún ẹ o lẹ́yìn àdówó tó ti gbà lọ́wọ́ mi tí ò dẹ̀ fáìlì gbogbo ohun tí mo ní kò fáìlì má máa pa irọ́ mọ́ wáyé tó ń parọ́ odidi lọ́ọ̀yà ọlọ́run tiẹ̀ ṣàánú wa nú ayé àti ẹ̀mú tó kó ẹni tá a fẹ́ fọkàn tán mọ́ báyìí o ẹ máa gbọ́ wèrè lọ. Mo ní máa gba 750 lórí iṣẹ́ Yahya Gambari. Ìgbà tí mo fẹ́ fi discharge kẹ́tì ẹ̀mú ẹ̀ lọ kẹ́kọ̀ọ́ wàhálà. irọ́ ló ń pa o ò fi discharge wa mo ní kó gba fáìlì lọ́wọ́ ẹ o ní ò ní gbé fáìlì yẹn lẹ̀ ọ̀n tí ó bá wá 750,000 ní Ashimiu kò ní da fẹ́ tó bá ń parọ́ láàrin èmi àti ẹni tó bá ń parọ́ ò ní ṣoríire lórí gbogbo ọ̀rọ̀ yìí irọ́ ti fọ́ orí ẹ báyìí ránṣẹ́ pé fún ẹni ó fẹ́ ṣorí burúkú láyé ẹni dágan dájú gbẹ̀yìn ọmọ Òṣogbo yìí ṣé mo ní ọ̀rọ̀ gidi lórí Òṣogbo tí ó kẹ̀kẹ́ parọ́ ọ̀bọ̀ tí pé ẹ̀yin Òṣogbo yìí má sọ̀rọ̀ tiẹ̀ lọ́jà rẹ̀. Ọ̀kanlọ́mọ yẹn mi ó ń pè mí mi ìgbékọ̀lẹ̀ mọ́ torí òun sọ fún mi pé evidence tí mi bá ní kí mi send ẹ̀ sí wọn fẹ́ fi ṣe program. Ṣé lọ́ọ̀yà máa ń ṣe irú yìí? Yes ó sọ ọ̀rọ̀ pé mi ní kò send evidence pé mo fẹ́ fi ṣe program tí mo bá bá ẹ sọ pé kò send evidence kan sí mi pé mo fẹ́ fi ṣe program gbogbo áàjì tí mo ṣe láyé mi gbogbo ìbádà tí mo ṣe láyé mi kọ́lọ́hún dà sí gbó kọ́lọ́hún má gbà ní ìbádà lọ́wọ́ mi tó bá kí mo sọ ọ̀rọ̀ yìí fún ẹ náà torí àwọn kan wà díẹ̀ sí pé tí n bá sọ màá ní mo sọ ọ̀hún mú mi sí ìpè tó bá kí mo béèrè lọ́wọ́ ẹ lóòótọ́ pé send evidence fẹ́ fi ṣe program kí n má ní ìbádà kankan wájú Ọlọ́run àmọ́ tó bá pé irọ́ ló pamọ́ mi Ashimiu tó bá pé irọ́ ló pamọ́ mi kọ́lọ́hún ṣe é ní àlèmúfúlísù níwájú Ọlọ́run kó di múfúlísù kò má bá ìkankan ní ìbádà mọ́ wájú Ọlọ́run Ashimiu kò má bá àti wọ́ àti wèrè tẹjọ́ ń sọ àti wèrè ìṣẹ̀kírì náà tó ń pariwo gbogbo yín tó bá pé irọ́ lẹ pamọ́ mi kí ẹ má ní ìbádà kan níwájú Ọlọ́run mọ́ kẹ́ di múfúlísù bódà jẹ́ máa rí nìyẹn báyìí náà káfí wà nù ní kún fàyè kún ẹ máa gbọ́ lọ. Ojú àwọn yanjú kó tó di pé mo lọ ṣe lọ́ọ̀ ni mo ti teach Arabic and Islamic studies. Linguistic prefect mo jẹ jáde nílé kéwù mi. wàhálà tí ẹ nìyẹn. Oníwàásí ni mí mo yà sí di lọ́ọ̀ ni. wàhálà tí ẹ nìyẹn. Ilé ìwé wo ló lọ ẹjọ́ òrí ẹjọ́ òun. gbẹnu sọhùn o lè kàwé jù mí lọ ṣùgbọ́n o kéwú jù mí lọ o lè kàwé jù mí lọ o kéwú jù mí lọ inú ayé kẹ̀kẹ́ rẹ̀ Ọlọ́run ò ṣe é léèyàn tó mi o lè kàwé jù mí lọ o kéwú jù mí lọ má sọ pé bó mo ti kéwú kò tẹ́ni tí ò mọ̀ mo ti sọ ọdún mẹ́jọ ọmọ ilé kéwú mo dẹ̀ tún ní diploma in Arabic lọ́wọ́ inú kéwú but yẹn wàhálà nìyẹn ònàrí kàfáìlì kò bẹ́ẹ̀ náà ṣàádà wá ṣàádà yẹn ní ìwé ẹ̀rí kọ́lọ́ má ṣe lé lórí rẹ̀ afadati ne kana atukulla adha wa ali aza azumin kana ó dúpẹ́ bọ́lá wọn ṣe sọ̀rọ̀ mi ana shakiru li mashkurun shukran bi ni'mati rabbi
la bi man kathabati yadi wala bi turasi innani mutashakiru mo mama na ke wu fún ẹni pé mo pọ̀ nle má sọ̀rọ̀ le Yes, ibo ló ti kí ilé ìwé wo ló lọ wọ́n ké wọn kí yanjú wọn kàwé wọn bá yanjú àwọn aláìlẹ́kọ̀ọ́ àwọn aláàbọ̀ ẹ̀kọ́. Gbogbo ìwà gbọ́dọ̀ pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó mọ̀ sọ mi ìwà bá sọ̀rọ̀ mú ní à báwo ló ṣe mú evidence ta fẹ́ lò kóòtù tó sì wá sọ pé o fẹ́ mọ̀ fi ṣe program. Lẹ́yìn ìgbà ní kóòtù ti sọ̀rọ̀ sí mi láti ṣe yes níwájú di Dr. Ayélára wípé gbogbo mátà wa tó bá ti ṣẹlẹ̀ báyìí orí social media làwọn ti wá sí nígbà tó bá rà ní ẹ̀kọ́ orí ìjì. Gbogbo ìgbésẹ̀ fún àgbọ̀n ní ti gbọ́ kẹtọ́ báyìí yóò ti bọ́ sórí social media àti tó fi ń tọrọ lọ́yà kan gbogbo ìwé ẹ̀kọ́ kíní kankan. These are my juniors. Èdè òdi àdìgbà. yes má dọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ má dà pọ̀ ó sọ pé èmi mo bèrè evidence lọ́wọ́ ẹ gbogbo ọ̀rọ̀ mo lọ sórí program mo lọ sórí social media dákun proof pé mo bèrè evidence lọ́wọ́ ẹ àti pé evidence wo ló ní lọ́wọ́ ẹjọ́ tó o ṣe nǹkan kan o ò ṣe pu o ò fáìlì kankan kí ni fẹ́ bèrè lọ́wọ́ ẹ wá ní pé ìwà àti Dr. Ayélára tó bá fẹ́ kí n sọ ohun tó sọ fún mi pa Ayélára ìwọ tún jáde tó bá bí bàbá ńlá kó bàbá ẹ̀dá sọ pé mo pa irọ́ mọ́ ẹ pé o sọ àwọn nǹkan kan fún mi tó wà expensive tó ní agbára nípa Justice Ayélára tó jẹ́ pé òun ló wà ní mátà ẹ ní magistrate court tẹ́lẹ̀ tí mo dẹ̀ pé Justice Ayélára tí mo bá wọn sọ̀rọ̀ one on one mo bá Justice Ayélára yẹn sọ̀rọ̀ one on one tó jẹ́ pé gbogbo ohun tí mo bá wọn sọ láàrin èmi àti ẹ tó bá fẹ́ kí n expose ẹ àti ohun tó sọ fún mi tó bá bí ẹ̀rọ tó padà wá síta tó bá bí babaláku bàbá ẹ̀dá tó bá bí babaláku bàbá ẹ̀dá jẹ́ tó gbọ́ voice ẹ lẹ́yìn pé kó jáde kó make apology kó dẹ̀ bí àwọn ògúngbè tó kọlù àti àwọn yẹn máa bẹ́ẹ̀ fa wàhálà torí kó ti parọ́ mọ́ àwọn yẹn náà ẹ máa gbọ́ wèrè lọ. People who came to my office and I gave them all the processes I filed. Ìgbésẹ̀ tó fáwọn lawyers ẹni wípé. ẹ̀gbọ́n tó sọ o ẹ̀gbọ́n tó sọ báyìí ó ní pé àwọn ògúngbè wá sí ọ́fíìsì òun dẹ̀ fún wọn ní gbogbo ohun tóun fáìlì so that ògúngbè ẹ ti gbọ́ o gbogbo ohun tó bá kó fún yín pé òun fáìlì mo fẹ́ rí o gbogbo ohun tó bá ní òun fáìlì mo fẹ́ rí o irọ́ ló ń pa kò fáìlì kankan o ẹ máa gbọ́ ń parọ́ máa ògúngbè ẹ máa gbọ́. Those people saw what I filed. Fíjọ́ ẹni sì tí mo kó gbogbo ẹ̀fọ́ pátá mo ní sàlámù alẹ́. Àwọn lọ́yà táwọn sọ pé kí n send account number mi káwọn send owó sí mi nínú owó tó fáwọn mo ní mi ò fẹ́ mo yọ̀ǹda. irọ́ ló ń pa o ó ń parọ́ máa ògúngbè ni àwọn yẹn wọ́n ti debunk ẹ lórí program mi lánàá o wọ́n ti debunk ẹ lórí program mi lánàá o àti lọ́yà Táíwò àti ògúngbè gbogbo wọn lọ́wọ́ tó program mi lánàá wọ́n ti debunk ẹ irọ́ ló ń pa mọ́ wọn o irọ́ ti fọ́ orí wèrè tán pé ní Ashimiu yẹn máa gbọ́ lọ o. Wọ́n sì sọ ó ní kí n send account number mi dé ní mi send account number sí mo ní ẹgbà ló ṣe àwọn ibi tí mo yọ̀ǹda bírífì fáwọn mo yọ̀ǹda nílá ìwọ̀rọ̀ tó lè fi yọ̀ǹda owó gbogbo tẹ́ bá gbà ń bẹ̀ ẹ máa jẹ́ àníyàn Maria títí ó ní. Lórí ìyẹn la gbọ́ pé wọ́n lé Alfulani náà káàkiri mo dẹ̀ file fundamental rights fún Alfulani ní state high court ní Ẹdẹ I have the processes. Mo ní màá file fún Alfulani file kankan lórí ìyún náà ìbínú ọlọ́run mọ̀ bá àti gbogbo àwọn ọjọ́ conspire papọ̀. Mo tún mo file gbogbo processes ní wọ́n dá going to obtain the certificate to come káwọn gbàgbọ́ bá jí gbogbo kí lóko ìlú wọn lérí jí tó wà nínú fáìlì jí gbé. lọ kó gbogbo ẹ wá ace bẹ́ẹ̀ni sọ̀rọ̀ gbogbo tó fáìlì Fálànì lọ kó wá kárí lọ kó gbogbo tó bá fáìlì Fálànì lọ kó gbogbo dọ́kúmẹ́ǹtì yẹn wá kí gbogbo wa rí ṣó yẹ tó bá pé lóòótọ́ o fáìlì ẹ̀ o dẹ̀ ṣe nọ́mà tó yẹ kó ṣe kí ló tún wá Fúlàní kí ló tún wá Fúlàní gbà yẹn ṣèmi ń sìn ní ọlọ́ṣẹ́ ìbára yanjú ẹ̀ Ashimiu àti bọ̀tún ẹ̀ ò ní da ẹ máa gbọ́ lọ. Certified 2 copies and I'm going to take one. If it will take me to have that man extradited to Nigeria, wallahi, I will go all the way against him. tí o bá lo extra details yẹ tó fẹ́ lo àbí extra powerful ẹ gbogbo ẹ tó bá lò láti gbé mi wá sí Nàìjíríà Ashimiu pẹ̀lú ògbólọ́rọ̀ tí o bá lò wàá ṣòfò ọmọ ẹ wàá ṣòfò ìyàwó ẹ wàá ṣòfò gbogbo ohun tó ní ìgbésí ayé tí o bá ti lo gbogbo extra powerful ẹ yẹn àti wá àti wèrè oní Interpol tí ẹ bá ti lò ẹ níjọ ṣoríire wèrè jọ ń ṣe méjèèjì ìwọ tẹ́kì wàá rọ́wọ́ mi èwo wàá rí máwọ̀ rí àwọn NBA wọ́n máa pè é láìpẹ́ gbogbo information ẹ̀ mo ti ń bẹ́ẹ̀ sẹ́ǹdì ẹ̀ wọ́n máa pè é. If it will take me to have him extradited to Nigeria, wallahi I will do.
extradited to Nigeria. Eléri ibu. Wàláhì làásìm. Ọmọ àlọ́. Àwọn ẹni Ọlọ́run ó bàjá, àwọn ẹni Ọlọ́run tó bí mi ó bàjá. Olóburúkú. Torí ìmọ̀ yìí. Olóṣì ó ní àwọn ẹni Ọlọ́run tó bí òun olórí burúkú bàbá tiẹ̀ ìyá tiẹ̀ jẹ́ ní Ọlọ́run ló ṣe orí burúkú kiri. Àwọn ìwọ yẹ àwọn ẹni Ọlọ́run ló bí ìwọ yìí. Ọlọ́run á wọ ọlá wàhálà ìdààmú tèmi náà ń ṣe lórí ẹ̀sìn Islam yóò wọlá iye àáfàá tó ń ṣe àdúrà fún mi pẹ̀lú ògùrọ̀dọ̀ Ọlọ́run ìgbésí ayé á dàrú Ashimiu àti ìwọ àti wèrè Malam yìí àti Malam ìgbésí ayé yẹn jọ máa dàrú ni ayé yẹn ti dàrú náà àti wèrè Saidi ayé yẹn ti bàjẹ́ náà ẹ máa gbọ́ lọ. Ìmọ̀rí ìmọ̀ bàbá rẹ̀ ní 1.something million. Kó mú púrúfù rẹ̀ wá á túbọ̀ rà á nàkùn. Tó bá nílẹ̀ rí kó mú wá. Kò ní kí n ṣe gbẹ́lẹ́gbẹ́ òní lórí social media. Bùrìánà kún mi náà mo ti ń kó jáde yìí sí ti mo kó jáde yìí ṣé bó ní kí n kó proof jáde ó tún ju eléyìí lọ o wàláhì ó tún ju eléyìí lọ o ìwọ debunk ẹ̀ ṣe bó ní 80,000 pé ló gbà lọ́wọ́ mi kọ́kọ́ debunk gbogbo receipt eléyìí náà kí n tún ẹ̀ tó wá kó àwọn yòókù jáde eléyìí ibú ẹ máa gbọ́ lọ. Wèrè. Ṣé ẹ ń gbọ́ àwọn wèrè méjì létà kò tètè mọ̀ pé wọ́n rìkọ́ọ̀dù òun létà gbàdọ̀ wọn happy pọ̀ tí ń rìkọ́ọ̀dù wá níwọ̀n kí àkàn rìkọ́ọ̀dù nǹkan gbèsè social media nígbà pé wèrè lè ti rìkọ́ọ̀dù ẹ̀ tẹ́lẹ̀ Malam ti rìkọ́ọ̀dù ẹ̀ tẹ́lẹ̀ wọ́n lè mọ́tọ́ bẹ́ẹ̀ lò fún wọ́n ti kọ́ọ̀tì àwọn ọ̀rọ̀ míì tó mọ̀ pé ó lè àgéèsì wọ́n ti kọ́ọ̀tì ẹ̀ kó ń bẹ̀ àwọn ọ̀rọ̀ míì àwọn ọ̀sán pé bóyá wọ́n lè lo àtáàkì mi èmi Alimi Adi ọmọkòwé gígbí ni mo wà bẹ́ẹ̀ wá lọ́sàn ẹ̀ bá mi bẹ́ẹ̀ wá lóru ẹ̀ bá mi bẹ́ẹ̀ wá láàárọ̀ ẹ̀ bá mi ẹ máa sọ̀rọ̀ yín lọ yín wèrè méjì jọ ẹ máa sọ̀rọ̀ yín lọ. I have made a vow that I am going out all against him legitimately. If it will take me to have him bundled back to Nigeria, wallahi lazim I will do. Tí o bá ṣe kò ní dáa fún ẹ. Expect that anytime soon. The kudrat in light. Ìwọ náà máa expect mi gbẹnu sọhùn ìwọ náà máa expect mi má wọrí NBA máa pè ẹ́ NBA wọ́n máa pè ẹ́ tí wọ́n bá pè ẹ́ call me bastard tí wọ́n bá ti pè ẹ́ call me bastard tí gbogbo ìsìtì yìí gbogbo ilẹ̀ náà àkóso wọn fáìlì tí wọ́n bá wá fáìlì fún mi gbogbo tó ní mo ní kó fáìlì paperwork ẹ̀ lọ bá mi kó wá ìwọ tó mọ kankan. Lẹ́yìn ìgbà tá a ṣe gbogbo kí ló kọ ẹ̀tàn tí Alfulani mú fáìlì fundamental rights fún Alfulani gbogbo èèyàn ló mú àmọ́ ọlọ́pàá Nàìjíríà táwọn tó ń lọ sáwọn EFCC kan táwọn tó ń du adájọ́ òun lé kí ni wọ́n lè ṣe. I saw fundamental rights on them but wọ́n ti torí ẹ̀ mọ́ lọ arrest Alfulani. Irọ́ ni. Alfulani èmi mo rán lọ́ọ̀yà lọ bá Alfulani mi ò sí lé Alfulani èmi mo rán lọ́ọ̀yà lọ bá Alfulani tó ṣe bẹ́ẹ̀ Alfulani. Wọ́n pè Saidi ọmọ tí ó wù wá ní òun náà ti di lọ́ọ̀yà wo ni mo rán lọ pé kó lọ kí ló Alfulani fún 10,000 naira Alfulani fún ọmọ ẹ̀rọ àṣìgbé ilẹ̀ Alfulani wá pè mí pé kí làwọn fẹ́ ṣe àti file fundamental rẹ̀ nígbà táwọn ọlọ́pàá ò sì dáhùn á file further processes lórí fundamental rẹ̀ ẹ̀ka pọ̀ sí rẹ̀ níta àwọn ọ̀padà rí ní pé àwọn ọlọ́pàá sáàbù amended charge on us sáà ti join Alfulani mọ́ yáyá tó gbogbo ohun tó ń ṣe tó ń sọ yìí ìwà àti òpònú ìyẹjọ ọmọ tẹjọ ń ṣe ẹ kàn ń tan ayé ni ṣùgbọ́n Ọlọ́run ti jù yín lọ ó bà ní kò tí ì bàjẹ́ Ọlọ́run tètè yẹ kí n tètè pick kó tó di pé ẹ padà rán ọmọ ọlọ́mọ lẹ́wọ̀n mi tètè gbé kéèsì mi kó ń wájú yín kẹ́rí kéèsì Agambari wàláì tàlà máa ṣe wọ the end ni tí máa fi wín kéèsì Agambari máa ṣe wọ the end ẹ rí ọ. application tí olórí burúkú yìí ní mi ò fáìlì mo wọ́n fáìlì application àbí iṣẹ́ yìí máa ṣe jù bẹ́ẹ̀ lọ mo wọ́n fáìlì application sí Federal High Court wípé kí wọ́n set aside the charge yẹn. lọ kó proof wá. kóòtù kọ̀ọ̀la ni mo rí kọ́ọ̀lù South Jamiu Adegunwa I didn't have his number I didn't have his contact àsọ̀rọ̀ lórí fóònù rí ẹgbẹ́ àtàdégunwa wà ní personal interaction mo lọ wá sí rẹ̀ rí dáadáa but mi ò I never sought personal audience with him. mo padà gbé pé àkàlẹ́ni tó ń pè mí lánàá Jamiu Adegunwa ló sọ pé South nǹkan kàmọ́ra wọn ló bá ṣe fídíò ń bá sẹ́ǹdẹ̀ sí pé Yahya Gambari wà lọ́dọ̀ àwọn Yahya Gambari ṣubú lulẹ̀ apá rẹ̀ yọ nǹkan kàmọ́ra wọn ọmọ ẹ̀dẹ̀ máa rọ̀ṣẹ̀ lọ síìtù. Yahya ò tí ì kúrò lọ síìtù tọ́jú kóòtù fi pé mo dẹ̀ kí mo náà ló gba medical report kan sẹ́ǹdẹ̀ sí wa
wọ́n wá gba medical report wọ́n wá jẹ́ handwritten medical report handwritten lọ́ọ̀yà wa lọ kóòtù wa sọ wípé medical report tí wọ́n mú wa kò clear wọ́n ṣe bench warrant against Yahya Gambari wọ́n ṣe jẹ́ bench warrant against Alfulani náà pé kò wá kóòtù. ìyẹn ló gbádùn láti gbà náà mọ́ kò sí tá a fẹ́ ṣe Alfulani ò tiẹ̀ tí àti àbífọ́ ọkọ̀ tó fi ń ṣe bench warrant against ẹ̀ yìí let us take some steps. Immediately I filed an application to have that bench warrant vacated to file application before that court. Application for setting aside tí mo ní mo fáìlì lórí charge yẹn fáìlì ẹ̀ fún Alfulani àti Yahya Gambari ó ní PO tá à ń sọ̀rọ̀ bá tí wòlé ń pariwo PO. Mo mọ̀ pé application tó fẹ́ set aside charge preliminary objection náà ni. Anything that I can challenge the competence in court. Wo bí ṣé ní gbogbo wèrè òyìnbó tó ń sọ yẹn èyí mọ̀ pé mi ò gbọ́ payán èmi ò dẹ̀ mọ̀ ń pa lọ ìwọ lọ bá mi sẹ́ǹdì gbogbo ẹ̀ sí èmi kí wọ́n á lọ fi hàn àwọn tó mọ̀ nípa lọ kí wọ́n á sọ pé PO tó gbà lọ́wọ́ mi ò fún Yahya Gambari òun ló léyìí o má jó ti Fúlàní mọ́ má jó ti Fúlàní mọ́ tó gbà tó wà ti Fúlàní jọ ń sọ̀rọ̀ mi ò sí ń bẹ̀ ń gbà yẹn tó gbà yẹn lèmi sọ pé mi ò ní interest ń gbèsè ayé ẹ mọ́ mi dẹ̀ dá sí but Yahya Gambari tó gbowó ẹ̀ lọ́wọ́ mi ni kò máa sọ má jó mọ́ra wọn olórí burúkú onírọ́ nìyẹn má jó mọ́ra wọn wèrè Ashimiu má jó mọ́ra wọn ojú ẹ bó ṣe ranjú wèrè ẹ bó ṣe ranjú. ọmọ náà tẹ bá fi fáìlì tẹ bá fi gbé síwájú kóòtù objection àmọ́ kò mọ̀ tí wọ́n kàn ní PO ó ní mi ò fáìlì wàláì Okanlomo sunkún àwọn ẹni ọlọ́wọ́ bàjá ó rò pé òun ní freedom of speech. Ashimiu wàá sunkún ìyàwó ẹ̀ á sunkún gbogbo àwọn ọmọ ẹ̀ á sunkún ìyá ẹ̀ á sunkún bàbá ẹ̀ á sunkún gbogbo ẹbí á sunkún lé ẹ lórí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bó ṣe ṣe pé yẹn máa mọ́ ẹ̀ máa gbọ́ lọ. láti ṣe ìdókòwò lórí social media wàláì ìdásí jíjáde tó ló ń jáde wàláì sọ́dún láìláṣí láìláìlá ọwọ́ ìbínú Ọlọ́run ló jáde sí. wọ àti Malam ìbínú Ọlọ́run ti máa bá yín. ṣe tún gbọ́ ẹgbọ́ irọ́ tó ń pamọ́ lọ́yà Táíwò tí mo gbé dé láti Èkó yẹn nígbà tí yẹn ti lọ sí kóòtù lẹ́ẹ̀mẹ́ta mo ní kí yẹn lọ gba fáìlì lọ́wọ́ ẹ pé mi ò ní interest inú ẹ̀ mọ́ ìgbà yẹn ló wá ní pé kóhun tó gbé fáìlì lẹ́ẹ̀ o máa gba 750,000 tó sọ yìí o mo dẹ́ kí mi ò lè san owó 750 fún torí kò bá mi sọ yẹn tẹ́lẹ̀ tó tún parọ́ mọ́ lọ́yà Táíwò ń béèrè lọ́wọ́ pé kí àwọn ò ní gbowó lọ́wọ́ mi lọ́yà Táíwò tí yóò tẹ́ pé ọ̀tọ̀ ní chájì lè wà láàrin mi àti ẹ̀ àtọ̀lọ̀ agreement wà láàrin mi àti lọ́yà Táíwò jàre ọ̀tọ̀lọ̀ agreement wa tó dẹ̀ wá láti Èkó wà pé tó bá dé hòtẹ́ẹ̀lì ló máa lọ jókòó sí ló máa lọ sùn ẹ̀yìn ló máa lọ lọ́ọ̀jì sí gbogbo bó ṣe ń wá bó ṣe ń lọ èmi mò ń sponsor ẹ̀ irun tí mo dẹ̀ fẹ́ kó wá ṣe ń bẹ́ ó ti bá mi ṣe ó ti tojú bọ̀ òun ló yẹ kí n padà rí ọ̀pọ̀lọpọ̀ fat kí n tó mọ̀ pé àṣìbọ̀bọ̀ yìí kàn ń gbowó lọ́wọ́ mi ni ó wá ń parọ́ mọ́ lọ́yà Táíwò lórí ibú ẹ máa gbọ́ wèrè lọ. màmá rárá lèmi bá dì tó láàánú rúmà yẹn ṣe mí àtàtà àwọn ló ń pléèdì pẹ̀lú mi tí wọ́n ń bẹ̀ mí pé kí n ṣáà dákun kí n ṣáà má bínú kí n má ṣe dáa mú ní. ẹ̀mí àtọ̀kan lọ bó ṣe máa ń sọ̀rọ̀ sí mi ẹ̀ ti rí i pé ilé kò sí làákàyè lórí ẹ̀. wọ́n ní làákàyè wọ́n ní làákàyè wèrè ṣé wọ́n ní làákàyè onílàákàyè òpònú onílàákàyè ló ń sọ̀rọ̀ ọ̀dọ̀ báyìí lọ́yà tó bá ní làákàyè máa bá client ẹ máa bá opponent client ẹ sọ̀rọ̀ báyìí bá làákàyè onílàákàyè tó bá ní làákàyè òní máa bá opponent client ẹ sọ̀rọ̀ báyìí ọ̀dẹ̀ òpònú adójútì ni lọ́yà. tó ṣẹlẹ̀ tí mo rí pé wọ́n ń fi Yahya Gambari pa owó ni kọ́mọ tí mo bá lè ṣe fún Yahya Gambari máa ṣe é tèmi mi ò gba owó náírà nígbà mo ní mo fẹ́ gba 750 wọ́n san náírà fún mi o wọ́n kàn ní ó dà mo dá ṣáàjẹ́ mọ́ ṣe rẹ̀ ó mọ̀ tó pè mí láti US. ẹ̀gbọ́n tó sọ mẹ́rin ẹ̀gbọ́n òun ò gba 1 náírà ẹ dákun gbogbo adúrú owó tí mo wá ń sẹ́ǹdì yìí ibo lówó yẹn wá wọlé sí gbogbo kìí tí mo wá ń sẹ́ǹdì ibo ló wá wọlé ṣe bí àkáǹtì ẹ̀ lélẹ̀ wọlé jẹ́ Ashimiu orúkọ ẹ̀ lélẹ̀ àtàbíamọ ayé àbí mo ní kábíamọ ayé lè bá ń fowó ra aṣọ àbí kó lè bá ń fowó ra bàtà àbí tábíamọ ayé ò bá wá sẹ́ǹdì gbogbo owó tí mo sẹ́ǹdì tó wà ní rìsíìtì o lè sọ ọ̀ka tó mọ̀ pé ká yíwọ́ lọ abíamọ ayé pé bí kò fún ẹ lówó but èmi ní ṣúọ̀ pé abíamọ ayé fún ẹ ní owó toró tún òun náà máa ń sẹ́ǹdì rìsíìtì sí mi pé òun sẹ́ǹdì owó sí ẹ máa gbọ́ wèrè lọ ó dẹ̀ ń parọ́. tí bá sì ní contact woman yẹn in fact nígbà tí mi ìmọ̀ woman yẹn mi ìmọ̀ tí ó kàn fi alájà Okanlomo save number woman yẹn tó mi á.
bẹ́ẹ̀ lórí fún ìgbà yà wọ́n yẹn pé wọ́n máa yẹn sọ pé wọ́n lẹ́nu mo fẹ́ gba 750 mo ní alájà tí máa ń fẹ́ gba 10 million sí òtún bẹ́ẹ̀ ni ọmọ òun máa ṣe tipa mi ká máa ṣe tipa mi ká tó máa san 1 naira fún mi lórí kéèsì ayága bí mo ṣe ń sọ yìí ìgbà tá a ti perfect dé ilẹ̀ tó san 80,000 àkọ́kọ́ tó san owó fundamental rights tó san 20,000 àkókò lọ́gbà fáìlì application court pé káfí retrieve fóònù ẹ̀ tó tún ní kí n má fáìlì mọ́ pé wọ́n access fóònù ayága mbàrí láti police station pé káfí ṣe exhibit before. ẹ̀gbọ́n tí wèrè yìí ń sọ ó ní mi ò sanwó kankan yàtọ̀ sí 80,000 ẹ̀gbọ́n àti 20,000 owó fóònù ó wá tún ní àti owó fundamental human rights kò sọ iye yẹn o kò kó òtí iye yẹn o ó ní mi ò sanwó kankan jù bẹ́ẹ̀ yẹn lọ ẹ̀dá gbowó rìsíìtì tí mo wá sẹ́ndì yìí ibo lówó yẹn wá wọlé sí ibo ló wá wọlé sí àbí mi ò gbọ́ dáadáa ní tó bá mi tún gbọ́ náà àbí mi ò gbọ́ dáadáa ni ẹ máa tún gbọ́ náà ẹ gbọ́. lọ́gbà fáìlì application court pé káfí retrieve fóònù ẹ̀ tó tún ní kí n má fáìlì mọ́ pé wọ́n access fóònù ayága mbàrí láti police station pé káfí ṣe exhibit before the court. lẹ́yìn ìgbà yìí gbàgbọ́ wá fáìlì application fún àṣìlá níwájú federal high court tí kóòtù sì issue bench warrant against ẹ̀ àwa fáìlì notice of appeal wọ́n wá transmit record àfúlàní ẹ̀ ló sẹ́ni owó sí kí lórúkọ ẹ̀ tó fi ṣe record kóòtù ló compile record fúnra wọn àwọn registrar court ló compile record náà transmit ẹ̀ sákùrẹ́ tá a bá fáìlì notice of appeal kí náà fẹ́ gbé lọ court of appeal lákùrẹ́. ṣé bí notice of appeal ní mọ́tò tí ó ní vehicle tí ó convey record of appeal lọ court of appeal tí ò bá sí notice of appeal kí ni ẹ wá ní mi fáìlì kankan wọ́n á padà sọ fún ẹ àlùfùlání la fáìlì àpíìlì fún ọ̀tà àpíìlì yẹn náà yàrá ní benefit lábẹ́rẹ̀ Okanlomo sẹ́yìn owó sí mi fáfi ó ní mi fáìlì fake appeal gbogbo tó indulge nínú rọ́ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní mo fáìlì fake appeal gbogbo tí wọ́n ní láyé ó di fake mọ́ wọn lọ́wọ́ àgbàkọ́lá ẹ̀ Muhammad. àdàbí tí o bá fáìlì gbogbo tó gbowó ẹ̀ lọ́wọ́ mi. gbogbo tó ní láyé ó di fake mọ́ wọn àpíìlì tó ní record tó ní appeal number tó ti rí má dà pọ̀ ìwà àti fúlàní nìyẹn àní tẹ́ gbà lọ́wọ́ tèmi lórí yàgàmbà ilé mi wà áfítà má máa da kéèsì papọ̀ yìí tó gbà lọ́wọ́ mi lórí yàgàmbà ilé mi ń sọ tí mo ń sẹ́ndì rìsíìtì sí ẹ yìí wàláhì iye táì fúlàní fún ẹ̀mí ọmọ mi ìmọ̀ etí ìwà àti fúlàní jọ sọ torí gbogbo àsìkò yẹn inú ti bí èmi pé mi ò fẹ́ bẹ́ẹ̀ dá àkọ́kọ́ papọ̀ mọ́ kó tó gbogbo àti fúlàní jọ ń sọ àmì ìmọ̀ iye tó fún ẹ àmọ́ iye tèmi fún ẹ lèmi ń sọ tó gbà lọ́wọ́ tèmi tó dẹ̀ ń parọ́ pé ò gbà kọ́bọ̀ ju 80,000 lọ́kọ́ tó ń dùn mí nìyẹn tó yẹ ọ̀rọ̀ yẹn pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ bọ̀ mo bẹ́ẹ̀ tọ́jú yòókù tó bá tó wá bí ẹ̀dá tó padà wá síta ń sọ jù bẹ́ẹ̀ yẹn lọ ó dàbọ̀. ẹ wo ẹ máa gbé kinní tá à ń lò yẹn ni o a máa ní láti lo direct báyìí a máa ní láti lo direct mo ta fi parí program tó gbé gbàlejò kan wọlé a máa ní láti lo direct ẹ má bínú torí tọ Ọlọ́run a máa ní láti lo direct láti fi parí kíní kọ́lì tí mo ń bá bọ̀ yẹn bọ́lá ọjọ́ kálá kí program yẹn ṣe máa lọ lé nínú yẹn agbàfọ́lọ́run tó yé yín. Tàbí bíbí tó ọ̀gá onírúurú tó tàbí ẹ̀lùbọ́ ọmọ òkú. Gbogbo ní bàtàlẹ̀ àgbàkọ láì bíbí tó ọ̀gá onírúurú tó tàbí ẹ̀lùbọ́ ọmọ òkú. Gbogbo ní bàtàlẹ̀ àgbàkọ láì bíbí tó ọ̀gá onírúurú. Ọmọ ìpèníjẹ ọmọ lálàsẹ ọmọ. Tàbí bíbí tó ọ̀gá onírúurú tó tàbí ẹ̀lùbọ́ ọmọ òkú. Gbogbo ní bàtàlẹ̀ kò ní sọ. Ẹ wo ẹ má bínú nẹ́tíwọ̀kì yẹn kò lè gbé sísítẹ́ẹ̀mù tí mò ń lò yẹn nẹ́tíwọ̀kì yẹn ló fà á àdéhùn lè tún flag mi wọ́n flag program yẹn gan so that òun lè kí program yẹn máa drop but àlàyé ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ nípa ọ̀rọ̀ lọ́ọ̀yà Ashimiu èyí tó bọ́ sórí social media tó ń sọ̀rọ̀ nípa mi tó ń pè mí ní 419 bí mo yẹ stop program sí àwọn kan pè mí wọ́n ní fọ́tò ẹ̀ tí mo lò wọ́n ní pé mo fi 419 síbẹ̀ mo ní yes because barrister Ashimiu ló kọ́kọ́ pè mí ní 419 ó ní mò ń fi ayágàmbá ìlú jìbìtì
lórí social media òun ló kọ́kọ́ sọ bẹ́ẹ̀ àti mi náà bá pè ní 419 òun ló kọ́kọ́ pè mí ní 419 I know what I'm saying I know what I'm doing mi ní ṣe nǹkan tó máa lòdì sófin yín tó bá ṣe fún mi ni màá ṣe fún ẹ client ẹni mo jẹ́ ó gba owó lọ́wọ́ mi ikú fẹ́ bá mi ṣe case ó fẹ́ bá mi defend aláìṣẹ̀ mo dẹ̀ padà rí wípé owó tó gbà lọ́wọ́ mi ò ṣiṣẹ́ tí mo rán ẹ ó tún wá bọ́ta wá ń parọ́ pé owó tí wọ́n gbà lọ́wọ́ mi ò ju 80,000 lọ ó sì tó dẹ̀ gba owó tó lé ní 1 point something million lọ́wọ́ mi so that ihun tí mo dẹ̀ torí ẹ̀ fún ẹ lówó gangan ò ṣe ihun tí mo torí ẹ̀ fún ẹ lówó ni pé báwo ni ọ̀rọ̀ ọmọ Yahya Gambari ẹni tí ó ṣẹ̀ tí ò sí ní jìyà láìṣẹ̀ ó di ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti gbé ọmọ Yahya Gambari lọ sí prison ọmọ kékeré bí wàdà yìí mọ̀ pé àwọn pípù yìí náà ni wọ́n ń lo ọmọ yẹn tẹ́lẹ̀ so that gbogbo tí lọ́ọ̀yà Ashimiu padà ṣe pọ̀ àmọ́ mo ti gba àwọn kọ́ọ̀lù kan sí pé ó ti lò mọ̀rá mi gan ṣòye ṣùgbọ́n mo kàn fẹ́ fi lè wọ́n lọ́ọ̀yà Ashimiu tájára ń sinmi kó máa mojú náà lọ́ọ̀yà Yahya Gambari ló jẹ́ èmi dẹ̀ mo gbà èmi mo sanwó fún ẹ and then I paid you more than 1 point something million lórí kéèsì Yahya Gambari first one I spent more than 6 million owó táwọn èèyàn dá fún mi nínú owó yẹn kò tó láàjì owó yẹn I spent a lot for my pocket and then I never come to social media in my life kí n máa wá béèrè wípé ẹ̀yin yẹn ràn mí lọ́wọ́ this my account lórí Yahya Gambari I never do that in my life wáyé tó máa sọ pé mo á fi Yahya Gambari gbowó mo fi lálẹ́ Yahya Gambari jìbìtì ẹ lè confuse mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn ẹ lè drop admission mi lórí ọ̀rọ̀ ọmọ yẹn tó mọ̀ pé ọmọ yẹn ò ṣẹ̀ kò lè sí nǹkan tó ń ṣe Saidi Shitu tí ẹ torí ẹ̀ kú tó torí ẹ̀ máa fò kiri torí pé ó ti mọ̀ pé kéèsì yẹn ò lè fi fún àwọn mọ́ wọ́n wá gbogbo means láti lè manipulate láti parabolate láti confuse àwọn èèyàn káwọn èèyàn lè rò bóyá ọmọ yẹn wà at fault so that kán lè máa pressurize ọmọ yẹn bóyá kó lọ bẹ̀bẹ̀ never nítorí pé bẹ́ẹ̀ torí ẹ̀ bẹ̀bẹ̀ nítorí bẹ́ẹ̀ torí ẹ̀ sọ tó torí ẹ̀ bẹ̀bẹ̀ ẹ ti torí ẹ̀ ti gbé lọ sí prison lẹ́ẹ̀kínní ẹ̀kejì ẹ ti gbé lọ sí prison lẹ́ẹ̀kínní ẹ̀kejì ẹ̀kẹta so náà kò nídìí pé ó tún bẹ̀bẹ̀ mọ́ ẹ kó face yẹ ẹ kí a face trial case yẹn ẹ bá máa win kẹ win tá a bá dé máa win káwa náà win but a mọ̀ pé ẹ lè win case yẹn ẹ lè win ẹ̀ ṣé gbogbo evidence tó lọ ń play voice ìyá kan pé ìyá kan ọmọ pa bí Yahya Gambari ṣe wà nílé Sunday Igboho tá a mọ̀ ìyá tó ń play voice ẹ̀ yẹn gbé lọ court kó lọ play voice yẹn ní court lọ play voice yẹn kó wá béèrè lọ́wọ́ pé ìyá tó ń sọ̀rọ̀ yàwọn fẹ́ rí fídíò tó fi sọ̀rọ̀ tó dáa tẹ́ mọ̀ pé ẹ lè win case yẹn gbogbo tó ń ṣe yín nìyẹn but nǹkan tó kàn padà dùn mí ní pé odidi lọ́ọ̀yà tó gbowó iṣẹ́ lọ́wọ́ mi tó dẹ̀ ń parọ́ tó gbowó lọ́wọ́ mi ó ní tweet tó fi ń gbowó oríṣiríṣi gbogbo receipt owó yẹn pátá gbogbo ẹ̀ lágbọ́dọ̀ ọlọ́run máa tí bá parí fídíò yìí sì máa post gbogbo ẹ̀ sórí page mi ẹni tó sọ pé òun gba 80,000 kẹwàá rí adúró tó gbà lọ́wọ́ mi but nísìnyí nǹkan mọ̀ kọ́tà nítorí ẹ̀ padà wá ni pé mo fi sáré gbé ìfẹ́ pé èèyàn kan wọlé nípa ọ̀rọ̀ kéèsì yìí náà because nígbà tí lọ́ọ̀yà Ashimiu ti ṣe òṣì tó ti ṣe ọ̀dọ̀ tó máa ṣe presently now mo tún padà gba lọ́ọ̀yà mi fún Yahya Gambari àwọn ògúngbè àwọn náà padà charge another million àwọn náà padà charge tó dẹ̀ pé bí mo yẹn bá yẹn sọ̀rọ̀ yìí sìn we have already paid half of the money fún wọn tí mo dẹ̀ ní ẹ̀rí tó dájú pé owó tí mo san fún àwọn lọ́ọ̀yà yìí owó tí àwọn èèyàn tí wọ́n dá fún mi lórí ọ̀rọ̀ kéèsì mi lẹ́yìn tó ṣe gbà yìí wọn ò tí àti rí 250,000 wọn ò tí dá àti rí owó tó wọ̀ sí 250,000 and then I've already paid something like 500,000 lórí kéèsì right now fún another lawyer tàbí ṣe gbà and we are still going to pay million because I believe pé owó tí mo ná lórí Yahya Gambari mi ò ná àná dànù ọlọ́run máa san mí lẹ́san mo dẹ̀ pé Yahya Gambari máa win case yẹn so that gbogbo ohun tí lọ́ọ̀yà yẹn ṣe
nǹkan bẹ́ẹ̀ kẹ́ mọ̀ ní pé ó disappoint entire lawyer in Nigeria láì pé lẹ́yà wá sọ sí àwọn kó máa rí kótókótó but àwọn lọ́yà tó jẹ́ pé lọ́yà gidi àwọn original àwọn náà tí wọ́n ti bá wa dá sí ṣòye so that mo kàn fẹ́ kí àwọn èèyàn mọ̀ ní pé gbogbo tí lọ́yà Ashimiu sọ yẹn pẹ̀lẹ́rìí tó dájú tí àwọn ti máa kó gbogbo rìsíìtì yẹn wá pẹ̀lẹ́rìí tó dájú tí máa kó gbogbo rìsíìtì yẹn wá tí máa pòsì ẹ̀ lọ́yà Ashimiu ó gba owó tó lé ní mílíọ̀nù lọ́wọ́ mi ṣòye yín ó gba owó tó lé ní mílíọ̀nù gbogbo tó dẹ̀ parọ́ kó òun fáìlì pápátá kò fáìlì ẹ̀ irọ́ ló ń pa irọ́ so that ẹ jẹ́ kí n gbé ìkan náà lọ́ọ̀yà wa wọlé wọ́n náà ọ̀rọ̀ tó fẹ́ bá wa sọ so that torí ọ̀rọ̀ yìí ń sìn ó ti kó lọ́rọ̀ pé ọ̀rọ̀ kò bọ́ńkẹ́lẹ́ the most odidi lọ́ọ̀yà fi lè wá sí social media láti máa wá parọ́ aláyẹ kí lọ́ọ̀yà mi náà bá wa dá sí i so that lórí aago pẹ̀lú mi ń sìn ìkan náà lọ́ọ̀yà wa pẹ̀lú mẹ́tẹ̀ẹ̀ ní àwọn ọ̀dọ́ fẹ́ pàṣẹ àwọn èèyàn sàlámù alaykum warahmatullahi wabarakatuh. Ọkọlọmọ ẹkú rògbòdìyàn lọ́wọ́ ẹ̀rọ wípé program lẹ́wà tó mo ti gbọ́ voice yìí. orí program wa jàre nǹkan tí lọ́ọ̀yà Ashimiu ṣe pé bí ẹ̀yin náà gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Ashimiu ṣe nítorí lè mòdìdí lọ́ọ̀yà láti máa lọ sọ̀rọ̀ client yẹ fún opponent client yẹ tó dẹ̀ ń parọ́ wípé client yẹ ò fún ẹ lówó ju 80,000 lọ tó dẹ̀ gba more than 1 million lọ́wọ́ mi wọ́n ti lọ́yà Ashimiu ń parọ́ orí burúkú bẹ́ẹ̀ yẹn ó wá lọ bá opponent client yẹ ó wá lọ ń rojọ́ client yẹ fún ẹjọ́ as a lawyer tí ó wà ní òfin pé lawyer máa lọ rojọ́ client yẹ fún opponent yẹ ni so that. You know, to start with, I will say it's quite unfortunate. It's also quite unfortunate. More than even I want to more, want to send the voice notes láàrin Malam àti lawyer Ashimiu to me. Lawyer Ashimiu rẹ̀ mọ̀ pé àwọn disgrace ara wọn ni. Káwọn disgrace ara wọn ni. Lóòótọ́ náà the other program tẹ́ ṣe the last time wọ́n pè mí. Ó dà péjọ Friday báyìí náà ni. Bẹ́ẹ̀ni. Wọ́n pè mí. Wọ́n dẹ̀ ṣàlàyé àwọn nǹkan fún mi. Nípa nǹkan tó ń ṣẹlẹ̀. That knock is too hard. Ẹ̀ ló ń ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ yín, gbogbo ayé dẹ̀ ń gbọ́ yín. So wọ́n pè mí, wọ́n ní ṣe mo rí nǹkan tọkọ lọ́wọ́ ṣe online, ọkọ lọ́wọ́ làwọn gbowó or something, and I said, ṣe wọ́n pé transaction àtọkọ ọlọ́mọ, I will not interfere. Ṣé ẹ rí verification tí lọ́yà Ashimiu mú wá? Orí mátà tó ti indict àwa ògúngbẹ́ ànúdúgbẹ́ pé a fẹ́ bribe àwọn. Kò ń ṣe lórí program ni wọ́n ti yọ̀rọ̀ náà yẹn. Because the matter in question, don't refer to, is not Yagambari's matter. But it's a shame. Ìdójútì ńlá ó yẹ kó jẹ́ fún lọ́yà Ashimiu tó pera ẹ̀ ní senior counsel tí wọ́n issue bench warrant against àwọn client ẹ̀. Kò ń ṣe kínní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta. And you claim to be working. Gbogbo ayé ń gbọ́ yín. You claim to be working. Èmi ò ní anything against lọ́yà Ashimiu. Though I've been calling, mo ti ń pè wọ́n láti bí ọjọ́ mẹ́ta tí wọ́n pick call mi, wọ́n drop call mi, wọ́n send message begin text àwọn onímọ̀ text saying, I want to speak to you. In fact, as I speak now, mo mọ̀ kọ́ ti block line mi. Tí o bá pè wọ́n sí, ó kọ́ máa kọ number busy ni. I know he has intentionally blocked my line. Now, clarification mẹ́ta kan ni máa ṣe on air lórí nǹkan tó jẹ́ tiwa, tiyín àti ti Barrister Ashimiu. Ìkíní bẹ́ẹ̀, ọ̀rọ̀ PO tó láwọn file fún Yahya Gambari, Barrister Ashimiu máa produce ẹ̀ o. Tó dẹ̀ gbowó ẹ̀ lọ́wọ́ mi. Gbowó ẹ̀ lọ́wọ́ mi náà. Wọ́n gbowó àbí wọn gbowó ẹ̀. Ṣé rí pé wọ́n gbowó àbí wọn gbowó ẹ̀ àárín ẹ̀yin méjì nìyẹn wà.
Bẹ́ẹ̀ni. Ṣé ṣe understand what mo sọ? So ìyẹn ò kọ any other counsel. But I just the negotiation yìí kò sí counsel tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé understand? Ṣùgbọ́n èyí tó kan àwa gbọ̀ngbọ̀ngbọ̀n òun lọ̀rọ̀ pé a fẹ́ bribe àwọn láti gba kéèsì lọ́wọ́ àwọn. Because ìtumọ̀ nǹkan tó sọ nìyẹn pé àwa ń demand fún. See, ó gbọ́dọ̀ kọ́ ló ṣe ń sọ ẹ̀. Bẹ́ẹ̀ni. Lọ́yà ṣì mú gbowó náà before he could release those cases. And there is evidence in respect of that. There is evidence to go with that. It's just quite unfortunate pé kò yẹ kó jẹ́ barrister Ashim like ẹ̀kan péré láyé rárí ẹ̀kan péré àti wọ́n rárí ẹ̀kan péré láyé rárí ẹ̀kan ẹ̀dẹ̀ níyì. Mo dúró sóṣogbo dijọ́ kejì just to see him because I respect him a lot. Now, kí n má deviate from what I was trying to explain. Ìkíní bẹ̀, barrister Ashim pọ́n láwọn fáìlì PO yẹn. Ìyẹn notice of denial objection fún Yahya Gambari. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Àdúrà lẹ́wọ̀n sọ ìwáyà, I don't know. I stand to be corrected. Bẹ́ẹ̀ni. Irọ́ tó jìnnà sóòótọ́ àbí? Bẹ́ẹ̀ni ẹ Am I correct. right? Bẹ́ẹ̀ni. Òun ni. Torí ó dùn mí pé lọ́yà Táíwò ẹ̀ ní pé lọ́yà Táíwò wọnú kọ́ ìkó di conference call. Ẹ jẹ́ ń gbé wọn wọlé, mo lè gbé wọn wọlé. Mo lè gbé Lọ́yà Táíwò wọlé. Mo lè gbé wọn wọlé. Because lọ́yà Táíwò wọ́n ti pè mí more than 4 times wọ́n ní ṣé mo gbọ́ nǹkan tí lọ́yà Ashim sọ. Mo ní ẹ máa it's a cancel to cancel thing. Àwọn èèyàn gan wọ́n rò pé bóyá I was trying to change. Mo ní pé Lọ́yà Táíwò náà wọlé, àwọn náà ti wà lórí call. This another lawyer tó gbà o. Lọ́yà Táíwò tí wọ́n lẹ́wà tó ń pariwo báyìí. Wa alaikum salaam wa rahmatullahi wa Tó ń pariwo báyìí. Mo wà ní ibi ojú títì ni but ẹ jẹ́ fún mi ní 5 minutes màá bọ́ sẹ́gbẹ̀ẹ́ sí màá pè màá join padà. Torí àwa lórí live program ní ọwọ́ rẹ̀ bẹ́ẹ̀ bí nǹkan lọ́wọ́ yín. Mo mọ̀ pé mo máa wọ̀ on program ẹ fún mi ní like 3 minutes. Ẹ máa ẹ̀kọ́ pẹ́. Ẹ má ẹ̀kọ́ pẹ́ àwọn èèyàn. Kò ní pẹ́ ń sìn kò ní pẹ́ ń sìn. So ìkíní bẹ́ẹ̀ ni pé ìjọ tí màá kọ́ meet lawyer tó the first question I have the female lawyer ni pé kí ni barrister Ashim file and she confessed to me and I'm saying this online tí barrister Ashim náà kó máa gbọ́ wípé barrister Ashim file anything fún Yahya Gambari. Àìlàìlàlá lè gbowó. I thought it was a lie. Eléyìí tí Malam kọ̀ fún àpé wọ́n sábà ní fundamental human rights. Anyway, àwọn méjì ọ̀rẹ́ ọmọ bí wọ́n ti fundamental human rights wọ́n sábà ara wọn. You don't know, that's not my own business. Ìgbà tí lọ́yà Táíwò yẹn sọ bẹ́ẹ̀ fún mi, èmi as a person, a day before that day, èmi àti barrister Ashim was on call for. In fact, I'm not a social media person. Ẹ má worry. Ẹ no, èyí tó bá ti ọ̀rọ̀ tí ò bá ti tó bá yẹ kó ọ̀rọ̀ òfin ẹ má sọ. But no, òṣèlú ọdún mẹ́sàn-án nípa barrister Ashim, he cannot do anything to me, he knows. He knows, so àwọn èdè àgọ̀ tó pè pé they are my junior. I doubt you are before us in the bar, no doubt about that. Èèyàn ti máa ń jiyàn lẹ́lẹ́nu nǹkan. Táyé kọ́ ìdí gan jáde papọ̀ lẹ́ẹ̀kan náà, ẹ̀kọ́ jáde, ìkejì jáde ni. So telling people that we are junior in the bar, láì lóòótọ́ junior lè jẹ́ sí mi. No doubt, I am not arguing that. Nígbà tó wà mọ̀ṣẹ́ ń kọ́. Iyọ̀ mi pé o jẹ́ senior mi pé o mọ̀ṣẹ́ jù mí lọ o. Àbí náà. Okay, Lọ́yà Táíwò sì dé padà. Àwọn club kan ti wà ní ẹ̀dísẹ̀ kí màá dìtò bàbá tó bá ní Champions League o. Lọ́yà Táíwò ti wà ẹ̀ pariwo. Mo ń kọ́ yín ẹ̀ ń sọ̀rọ̀ Madrid. Lọ́yà Táíwò ẹ̀ ní sùúrù. So ìgbà tí mo bí Lọ́yà Táíwò lọ́rọ̀ barrister Ashim, wọ́n ní barrister Ashim ò fà pé àwọn fúnra àwọn barrister Ashim pé ẹ jẹ́ kí n ní process tẹ fáwọn. Ẹ jẹ́ kí n ní process tẹ fáwọn fún Yahya Gambari, ẹ jẹ́ kí n ní. Lọ́yà Ashim keep dribbling barrister Táíwò. Yes.
Mo ní kíní yìí ò le àti fún wọn ní process ò fáìlì ò le náà. Ẹ wo gbogbo ayé kí process useless bí nǹkan míì kóòtù máa gbọ́ kò ní gbà wọlé ni o. àbí náà. Process yẹn ó useless ẹ mọ̀ kọ́ ní nǹkan useless kóòtù á gbọ́ process yẹn wọ́n á gbọ́ nǹkan tó gbé wá yẹn. Àwọn èèyàn yẹn pariwo gba ẹsẹ̀ táyì ẹ bá wa mute. Ariwo yẹn pọ̀ ni ẹ̀yin onímọ̀ kò pariwo sáwà mi báyìí. Okay. So ẹ lè máa lọ síbi tẹ́ tó bá wà more quiet but ẹ bá ti fẹ́ sọ̀rọ̀ ẹ lè on mute you understand. So ìjọ tó gbé agánbà yìí tó wá gbé agánbà yìí lẹ́kọ̀ọ́ wàláì tàláì sọ́wọ́lẹ̀ àti barrister Ashim ló pè mí fúnra ara wọn. That was even before Okanlomo get in touch with Ogungbe. Okanlomo ṣe ń gbọ́ mi. Gbogbo ayé ń gbọ́ yín. Barrister Ashim ló pè mí fúnra wọn pé báyìí o possible arrest ẹ̀ lẹ́kọ̀ọ́ kìíní of which I've had the story that night. The night before the incident pé ọjọ́ kejì bàbá àtàwọn tó lọ gbé Agamba and I was like kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ó dà pé wọ́n execute bench warrant. I was like but nǹkan tí mi gbọ́ ni pé Agamba yìí ti lọ court. Wọ́n ṣáà ní okay what can I do about it? Kìíní kan báwọn busy kìíní kan mo lókè. Let me see who I can call. I'm a Lagos-based person. Wallahi talai. I called somebody in Osogbo. The person went to see Agamba in the station to wow. What station here? I can't remember. Not zone 11. What station here? Èmi náà lè gbàgbé ẹ̀ báyìí jáde. Kìíní kan Ìtaọjà. Bóyá Ìtaọjà. Ìtaọjà police station. Ìtaọjà, only Ìtaọjà. And he said he saw Agamba and I told the person, if that telling him a low cost. Ìtaọjà ní station yẹn. Ìtaọjà, thank you. Station, yes. If that he can say him a low cost, to my low fire Agamba, who say kokonu fire Agamba. Let by Ashim comes out and said, everything this guy has said is a lie. Lie. I told the guy, what do we do now? He said, Oloma Arene ni Otsunla. Otsunla lo pe fun ojojo keji abi boya jo keji na but okay, Otsunla He said Oloma Arene lo Otsunla Otsunla ni matter in common. And I said to fine, no problem. You are there, I am not. Do all you can. And I told the guy, Toro Mobile Ashim, when you call by Ashim, when you busy or politics you get right, but that means you have to take responsibility. That is one. So by Ashim, I will file a PO, I will file a federal high court. He will have to prove that because I am saying it for everybody to take to bank. By Ashim on that part, professional system, nothing paro. That is one. Two, ọ̀rọ̀ pé àwọn ògùn pé àwọn wọ́n ní káwọn send account number. Ipa àwọn fẹ́ fáwọn lówó. Bó ṣe rí kọ́ nìyẹn. But me, I won't come online to lie about it. Truly, we called him. After the case was getting so because the case the Agamba you tell me or on file with your Agamba in there. Now, or what on our Tony affair fún àwọn that Anika was said account number. Ọ̀rọ̀ yẹn ní ṣe pẹ̀lú ńgbà tí a fẹ́ gba brief lọ́wọ́ wọn. He has told us that he was not paid. That he has been working. That he was not paid. Pé àwọn kan wọ́n ṣe as a Muslim brother. Táwọn ṣe kéèsì yẹn fún mi. That he was not paid. He has not been paid. And we told him that we'll build these people XYZ. At least pay XAF about send the process 35. Láti ibi tó wà, wá sọ́dọ̀ wa. We need to appreciate you. He never sent his account number to us. He didn't.
Ashim never sent his account number to us. To Ogungbe and Ogungbe, he did not send his account number. But he collected the money from one of the clients, which there is evidence to the effect of this. I'm only trying to clear the path to mention Ogungbe. He collected the money from the clients. Oh, bad now, they received to that. You have to clear that, including the names of all the lawyers. Don't include. You should not include us. They should settle their own issue. And he said Barrister Titu was in his office. Counsel Mewali Waluri brief on understanding the need. See, Barrister Ashim Bawa sincere pẹ̀lú nǹkan tó ń ṣe gbogbo client wò ní gba bench warrant now. Òun nìkan yẹ̀sà lónàkà ó gba bench warrant Jákèmọ́dì ó gba bench warrant Alifulani ó gba bench warrant Yáyá àfilèdè. He's saying àwọn èèyàn ní pé Baba Malam ló sponsor political ambition ẹ̀. Ó jọ gàdé kò jọ gàdé. Ẹ tẹ̀ rí ọ̀rọ̀ yẹn ọ̀pá ẹ má bínú tẹ́tírí aspect pé political admission àbí wèrè tó ń sọ yẹn wàhálà tí yín nìyẹn túkọ̀ sí ẹ̀ mo mọ̀ tó sóyìnbó yẹn tẹ́tírí ó ṣe politics kò ṣe politics kò kàn wá láìpẹ́ ẹ̀nìyẹn ṣùgbọ́n ihun tí mo gbọ́ tẹ́lẹ̀ ní ẹni sùúrù ihun tí mo gbọ́ tẹ́lẹ̀ ni mo sọ bọ́mọdé ìpadà ṣèwádìí wọ́n ní pé bàbá Malam ò sí nínú politics ọ̀rọ̀ yẹn mo rí fóòkì ẹ̀ kí bàbá Malam má bínú lórí yìí mo rí fóòkì yẹn ẹ máa sọ̀rọ̀ yín lọ. That is that about that. Now only Barrister Titu wá sọ́fíìsì àwọn ó possible kíyàn ní òkè mo ní counsel kan bí kan ìwọ ló wà ní state matter ẹ̀ ṣẹlẹ̀ kí n rán counsel mi wá láti ibi tó wà kó wá check the process kó mọ what is going on. It's even a relief on you as a counsel because bóyá nǹkan tó wọ̀nyí ti ìyá pẹ̀sì lè tẹ́ lórí pé ọmọ wa ẹ jẹ́ ká ṣe báyìí wọ́n ní àmúti gbàgbé. He was not using those statements against. He should not mention because I've been calling him. He has even bought my number. He should not. Me, I don't have anything against him. The last time I was in his office, he joined a call over on sorrow. About the love, like and share. Won't try a lot to bring peace between our clients because we are now in this situation. And I felt like, according to his claim, they were so found. They now want to give us a brief. Ó ti gba owó tó lé ní ó ti gba 1.something million lọ́wọ́ mi o. Rìsíìtì ẹ̀ wà. Ẹ mọ̀ pé later ni mo mọ èyí ní lápadà kọ́. I'm talking about the job that makes me go to his office. Okay. Mi ò tí ì kúrò ní within the town ní Barrister Ashim. Me as a counsel, I went to your office the day we came to court. You were not around. I learned you traveled. I had to sleep over for no reason, just to see you. But the worst office in Jokiji. But the branch of where counsel bye. And the only why I gave him that respect was because he said he was not paid. That what he was doing for those groups was feasible in life. Which I know he even collected money. Right up, let me come again. That one is a big lie. Because I was in his office with Abiyamo Aye. I know when they were doing transfer to him. So he was paid. He claimed to that's why he's what he claimed to know was he was not paid. Inú mi dùn pé Barrister Titu nígbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní detect pé Barrister Ashimiu ti ń dọwọ́ rú ni mo gbé Barrister Titu wọnú kéèsì yẹn láti Èkó pé kó máa lọ tó Ṣogbo. And then Barrister Titu personally ọ̀tọ̀ ni ẹni tí ó introduce Barrister Titu sí mi but èmi ni mò ń sponsor gbogbo travelling allowance Barrister Titu mo dẹ̀ kọ́ ló bá mi tójú bọ kéèsì yẹn inú mi dẹ̀ dùn pé àwọn náà sọ ń sí pé several money tí mò ń fún lọ́ọ̀yà Ashimiu làwọn náà wà wíẹ̀ through Abiyamo Aye tó máa ń send sí Barrister Ashimiu and the Barrister Ashimiu náà ẹni sùúrù ó dẹ̀ wá sórí social media pé 80,000 pé ló ń gbà lọ́wọ́ mi but Ọlọ́run ti mú gbogbo receipt mo fi send owó sí òun àti Abiyamo Aye
máa post gbogbo receipt yẹn sórí social media gbogbo ayé máa rí iye tó gbà lọ́wọ́ mi and I'm going to collect my money back. Máa gbé padà lọ́wọ́ ẹ o. Wọ́n bí bàbá alákùn bàbá ẹ̀dá. Máa gbé padà lọ́wọ́ ẹ. Ẹ jẹ́ kí mi délẹ̀ so that I can. So I went to his office and I spoke to him, sir. Can't tell. He said, what year was I called? I told him my year. He said, he's I think he said he's maybe 15 years or 16 years in the bar. I can't remember. And I said, senior. According to him, he's our senior. According to him, and I said, yeah, that I told him, I said, you are our senior counsel. Bye. But then no problem. I'm official. No problem. Now can you come? Simba sọ fún yín níwájú Ọlọ́run àtèèyàn bí Mr. Ashimiu, I spent close to an hour in his office or more than. In fact, wọ́n tún gbéṣẹ́ fún ọ̀rẹ́ mi kan tá a jọ lọ tí yẹn jẹ́ caterer. Pé bóyá àwọn fẹ́ ṣe ìyàwó àwọn fẹ́ ṣe birthday or something that one should just because mo introduce sí wọn pé yẹn ń gbé bá wọ́n dẹ̀ gbéṣẹ́ yẹn fún yẹn quite alright. But when she said how much you were so tá a ṣe bí a ṣe ní good rapport ní ọ́fíìsì wọn sí. Wọ́n dẹ̀ gbéṣẹ́ fẹ́ nìyẹn ẹni ẹ̀kọ́ sọ fún mi pé àwọn gbéṣẹ́ fún òun and he paid the person. Kí wọ́n fẹ́ fàyọ mo dẹ̀ bá wọn sọ̀rọ̀ tán wọ́n dẹ̀ ní okay no problem ọ̀pá no problem. Ẹ máa carry me along tẹ bá ṣe ń ṣe lọ. Wàláhì mo ò tí ì dé Ìbàdàn tẹ bá rí epistle sí Mr. Ashimiu kọ sí client. Odidi lawyer. Revealing every situation that has occurred in that matter. And I personally but ọ̀rọ̀ yìí àtijọ́ sọ́nà I felt maybe he's trying to defend himself from what he might have had. So I locked up. I didn't say anything again. So ìkíní ń bẹ̀ ni pé kọ́ má sọ mọ́ either on air or to anybody báwọn fáìlì kankan fún Yahya Gambari. He did not. In fact, èmi tẹ̀lé máa nira láti sọ yẹn Barrister Taiwo ní full right láti gbọ́ àwọn méjì wà ní court bóyá èmi jà bẹ́ẹ̀ ẹ̀mẹ́ta ni mo ní kí Barrister Taiwo lọ. Barrister Taiwo and if you tell me that you came to court and your co-counsel was not having any brief or anything you filed, any process you filed in court, yes, that means you didn't file it. Because if you file any process in court, so then your co-counsel will see it. We have a copy. You never we have a copy because you understand. You never give it to counsel that you are in court together. Or then claim who serve it. Malam no for fundamental human rights. But Barrister Taiwo ní copy. Only about file the PO. Barrister Taiwo ní copy. Wọ́n jọ ń tanra wọn ni. Àwọn file kini kan. But okay, then are you just saying that the counsel is just coming all the way to the court just to come and see how will the judge? Àwọn wèrè méjì. Wọ́n jọ plan láti rán Yahya Gambari lẹ́wọ̀n ni àwọn olórí burúkú. That is one. The second thing is pé comma ever, and I'm saying this on air, it should not in any way because the way they were saying it, I felt bribe àwọn láti gba case. Yes, that's the scenario he was painting on. That's what he's painting on Ogungbe and Ogungbe. That want to snatch his clients and overtake his work. I have the message he sent to me after I called him that I didn't pick. Money message because he knows I know what is happening, so he could not pick my call again. I called him, he sent me a message, text me, and I said, call me at your earliest convenience. Now, if I called him, I think he has passed my number. He might call you now. I'm waiting for his call. Yes. Why do we have to go online and be saying? Nǹkan tó bá wù yín ni mo sọ fún wọn ọjọ́ tó pè mí pé Okanlomo ṣe nǹkan bá wọ́n tẹ̀ send the link yẹn sí mi and I apologize pé mo ní ẹ mọ̀ pé mo ní ẹ̀yà Okanlomo méjì ẹ mọ̀ pé ẹjọ́ ti máa ń ní kinní tẹ́lẹ̀ but ó yẹ kẹ́ ẹ pé Okanlomo fúnra yín ni pé Okanlomo nǹkan báyìí bó ṣe kọ́ lélẹ̀. Ọ̀pá. Your client is your boss either you like it or not. Ọ̀pá ibi tẹ́ ẹ dé yẹn mo fọwọ́ àtọmọ dín lẹ́nu ọ̀rọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yìí tí ẹ bá parọ́ àbí tí n bá parọ́ kọ́lọ́n kó fìyà jẹ kankan náà kó fìyà jẹ àwọn méjèèjì. Ìgbà tẹ́ ẹ pè mí pé lọ́ọ̀yà Ashimiu pé yín kí ni mo sọ fún yín ẹ má parọ́ nípa ọ̀rọ̀ owó yẹn. Ẹ sọ pé wàláì mo rántí. Màá rán yín létí. Ẹni Okanlomo ẹni lọ́ọ̀yà Ashimiu pé yín ó ní pé mo sọ ọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ owó wípé òun gbowó wípé
Yes. Ipe mo ye sọ yẹn, ipe Okanlomo ẹ bá mójú kúrò be ke gbàgbé ẹ. Mo dẹ̀ sọ fún yín pé mo dẹ̀ sọ yín pé mo rántí bí tí mo ṣe wà mo ń bọ̀ láti Ìkẹjà ńjọ́ yẹn ni. Mo dẹ̀ sọ fún yín jọ́ yẹn pé mo ní ẹ má worry. Owó yẹn kéré, mo yọ̀ǹda owó yẹn fún. Mo lè yọ̀ǹda owó yẹn fún. I remember. Okanlomo ẹ sọ something like that fẹ́mi náà pé ẹ máa yọ̀ǹda owó yẹn. Mo lè yọ̀ǹda fún. Immediately by Ashimiu called him. He spoke to me. In fact, when you pay me, mo wà lọ́dọ̀ èèyàn kan ní tí mo ní dárúkọ ẹ̀. But he spoke to me for almost 25 to 30 minutes. Ipe ọ̀dọ̀ òun lẹ wà nígbà tí Barrister Ashimiu pè yín. Mo ní pé èmi ni mo send owó sí o. Mo ní ṣùgbọ́n owó yẹn mo lè yọ̀ǹda fún torí pé but plan tán ní fún ọmọ yanga bari yẹn ni pé ẹni yẹn go ká ní mo mọ̀ pé Barrister Ashimiu will speak to that length because I was there already and I was on speaker. Mi ilé yọkọ mi ni ẹ pé àṣetí fẹ́ ṣàbòsí pẹ̀lú mi ni mo fi fọ̀rọ̀ ẹlẹ́ speaker and everything Barrister Ashimiu said ẹni yẹn gbọ́. Mo dẹ̀ pé Okanlomo immediately mo wọnú mọ́tò tí mo ń bọ̀ láti kẹ́mi Okanlomo nǹkan báyìí Barrister Ashimiu pé mi sọ ọ send the link ẹ̀ sí mi and Okanlomo said ọ̀pá ẹ̀ máa wọrí màá bọ́lẹ̀ ń bẹ̀. Àbí. Ipe màá bọ́lẹ̀ ń bẹ̀ màá dé ok mo ti rántí sí pé màá bọ́lẹ̀ ń bẹ̀. Ipe kìíní mo dẹ̀ ní sí mo dẹ̀ pé wọ́n padà pé sí you guys can marry on this thing out amicably. The next thing was for you to go on high, call Malam. Malam called you. You are now painting us black. Ipe àwọn bẹ̀ yín láti fún yín lówó. Àbí bóyá báwo lè ti sọ̀rọ̀. That's a rubbish, man. So I don't know. See, Barrister Ashimiu should just know something. See, tó bá mọ̀ pé o fẹ́ gbowó lọ́wọ́ client as a counsel, you have the right to. Tó bá tí client bá láti fún ẹ. Àbí now. Ó máa là wá wọlé. Go bless you, Barrister Taiwo. Don't bring us in. Ìwà àti Okanlomo ẹjọ́ face ara yín. Wọ́n parọ́. Explanation pé Barrister Taiwo, okay, Barrister Taiwo came to your office to say okay, once a client can say I want 30 lawyers. Àbí ibi mo sanwó fún wọn èmi ni wọ́n ní client lè ní 30 lawyers mo fẹ́ lu mátà yìí kí ló kọ́ ẹ̀ wá sọ yìí. Wọ́n máa sọ ti Táyọ̀ máa sọ ti Kẹ́hìndé máa sọ ti Dòwó máa sọ Tọ̀làbà kò sí nǹkan tó pọ̀ ẹ̀ pẹ̀lú. He was not saying online pé Barrister Taiwo. Ọ̀pá. The question is why can't he give Barrister Taiwo every process he filed? If he filed truly. The process I have with me, Opa, is not even from Barrister Ashimiu. It was the process they served us in court that I requested for my copy. Barrister Ashimiu he never gave me any process. It was what they served us in court that I have with me. So, Barrister Ashimiu didn't file anything he said in fact Bari, he should produce it. Abio. That's to clear the head. He should because the lawyer is sent to court. Lawyer tell me roll court. Also for me point blank pé kò sí kankan nu file yẹn because I told him pé o mo can apply as a counsel. You can apply for a process in the court file. Certified to copy. For a CTC, yes. For a CTC. Only kí ló fẹ́ apply kò sí kankan nu ẹ̀ náà kò sí kankan wà ní lẹ́yìn. Àti charge táwọn bóyá ọlọ́pàá file táwọn charge Agambari àti Bertrand ló wà ní file. So Barrister Ashimiu should not bring us into this at all. And if he didn't desist from this act, me too I will react to. Òun àti Malam wọ́n wá ń tanra wọn wọ́n jọ ń play drama wípé àwọn sáà fundamental human rights àwọn ṣe kéde kan tọ́jọ́ ń tanra yín kò fún mi copy o. Ọ̀rọ̀ fundamental yẹn tó bá ní okay why will you start the process without giving your client a copy. Kò fún mi copy o mi ò ní paper kankan lọ́wọ́ báyìí tó fún mi rí o kò fún paper kankan yàtọ̀ sí paper pé wọ́n ṣàyè Agambari lọ sí court. Tẹ́bálẹ̀ ní any process lọ́wọ́ front page. Èyí mo send ẹ̀sìn ìṣẹ̀rántí. Ẹ̀yin lẹ fún mi bẹ́ẹ̀ ni o. So nǹkan tẹ́mi máa sọ tí Barrister Ashimiu bá believe pé junior counsel òun la jẹ́ kó come out straight kó produce gbogbo processes tó fún èmi ni mo kọ́kọ́ come in before any other person. So tí o bá ti lè produce ẹ̀ ẹ jẹ́ pé ó máa jókòó. A túnṣe lọ kọ́ ni àwọn náà fẹ́ lè túnṣe kọ́ ni. Mọ tó ṣẹlẹ̀ Barrister Taiwo Barrister Ọ̀pá mọ tó ṣẹlẹ̀ ṣe ti rí
ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò le Amẹ́ríkà lèmi ń gbé èmi ni mo employ lọ́yà Ashimiu èmi mo sanwó fún ọ̀pá náà èmi mo sanwó fún lọ́yà Barrister Taiwo èmi náà mo sanwó fún yín nígbà tí mo dẹ̀ gbéṣẹ́ fún lọ́yà Ashimiu ó charge mi ní àwọn owó tí mo dẹ̀ ní kí sí tiẹ̀ lọ́wọ́ tó dẹ̀ tó ń gbé wọn ti fáìlì àwọn tó ń fáìlì inú mi dẹ̀ dùn pé as a lawyer tí mo padà rán lọ ẹ̀yin náà wà wí ẹ̀ pé gbogbo ohun tó lóun fáìlì kò fáìlì ẹ̀ tí mo dẹ̀ ní copy receipt mo fi send owó sí lọ́wọ́ so that now èmi ti ní copy receipt kóhun náà fún mi ní copy ohun tó fáìlì fún mi ìyẹn lọ́yẹn máa fi yanjú tí ó bá ti fún mi copy yẹn wàhálà ṣẹlẹ̀ máa gbómi lọ́wọ́ ẹ̀ padà that's number one. Number two èmi ni mo sponsor kéèsì Agambari mo ràn lọ́wọ́ tó yẹ yín kò tí tó kun anybody ibi tí mo ti rí owó àbí tí mi ti rí owó lópin ìgbà tí mi ti wá sórí social media wá tọrọ owó lọ́wọ́ anybody tí mo dẹ̀ tún sọ ìwọ̀nba àwọn táwọn ẹ̀rẹ́ fi hàn mí lọ́wọ́ lórí kéèsì Agambari kò tó láàjí owó tí mo ná fún Malam Ashimiu lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pá tí n bá parọ́ kẹ́ já mi owó tẹ charge mi mo ti san tó wà fún bẹ́ẹ̀ àbí mi san tó wà fún bẹ́ẹ̀ ọ̀pá ò dá mi lóhùn. mo gbọ́ ìkíní yẹn break. mo ní owó tẹ charge mi mo ti san tó wà fún bẹ́ẹ̀ àbí mi san tó wà fún bẹ́ẹ̀. kí lẹ wí. mo ní exactly half rẹ ti san. mo ti san half fún bẹ́ẹ̀ tí mo dẹ̀ fi ń dá gbogbo èèyàn lójú pé owó tí àwọn èèyàn náà wọ́n fún mi lórí kéèsì Agambari kò tí ì wọ 250,000 mo dẹ̀ san more than half inú millions. èmi dẹ̀ ni mo tún gbé lọ́yà mi wọlé lọ́yà sign tapadà gbé wọlé sign lọ́yà Barrister Shitu Barrister Shitu tí mo gbé wọlé nígbà tí mo ní kí Barrister Shitu wá ẹ dákun ṣó disturb ti price ti yín àbúrò ti negotiation ti yín so that ọ̀tọ̀ tún ní Barrister Shitu nídìí èyí ò ká wá ẹ̀yin àti Barrister Shitu lẹ́jọ́ ní issue yẹn ní ò ká wá. èmi ni mo mọ bí mo ṣe organize case Agambari so that èyí tí àwọn wèrè wa ń pariwo kiri pé Okanlomo ń fi Agambari lu jìbìtì ẹ jọ̀ọ́ torí tó Ọlọ́run gbogbo ẹ tẹ́ ń gbọ́ mi ẹ mọ̀ pé wọ́n ń parọ́ mọ́ mi ni o èmi ò fi Agambari lu jìbìtì èmi ná owó tèmi láti fi ṣiṣẹ́ Ọlọ́run lára Agambari ni pẹ̀lú àwọn tó nífẹ̀ẹ́ mi tó wà nínú gúrùpù Okanlomo Alizat àwọn náà tún jẹ́ olùrànlọ́wọ́ so that ìyẹn tí mo wá fẹ́ fà mẹ́bẹ̀ sí ni pé gbogbo tí Barrister Ashimiu sọ irọ́ ló pa ó gba owó lọ́wọ́ mi ní more than 1 million naira 1 point something million ní Ashimiu gbà lọ́wọ́ mi and then I have the receipt mo dẹ̀ máa post gbogbo receipt yẹn sórí social media orí page mi lágbọ́dọ̀ Ọlọ́run lé nìkan. mọ̀kọ́ Okanlomo mọ̀kọ́ it's just appeal ni o mi ò tó pa mi ò pàṣẹ fún yín o ṣe get ni pé on the issue of that receipt ẹ ṣì hold on no and I have my reason. evidence mi nìyẹn o mo máa post yẹ o ẹ lè àpì fún ma post yẹ ẹ bá àpì fún lóye ma post yẹ. ẹni sùúrù ṣe mọ̀ pé ká ní ṣẹ́rí the only reason why I picked up this call tí mo accept láti ṣe kinní on social media was because ever since that audio leaked out because audio yẹn wọ́n ṣe pẹ̀lú Malam bóyá 3 days or 4 days after we went to court ni bóyá bí on the second la lọ fún court yẹ Agambari bóyá bí on the either 4th I know it was done before 8 because in the audio yẹn wọ́n ní ọwọ́ lọ court ń jẹ tàbí jẹrin I don't know you understand Yorùbá yóò fi bẹ́ẹ̀ my Yorùbá is not that too clear. I'm sorry but wọ́n ṣe ọjọ́ ẹlẹ́yìn bàtà lọ sí court Agambari yẹn bóyá Malam ló pè wọ́n bóyá àwọn lọ pè Malam because he said Malam pè àwọn bóyá bẹ́ẹ̀ mi jà bẹ́ẹ̀ ta ń jẹ ta táwọn òbí. Malam ti síìkì òun ló máa ń manipulate ló máa ń dọ́gbọ́n fẹ́ ṣe bí ẹni pé òun lòun mọ́jú nú ayé bó dẹ̀ ṣe wà yẹn Malam ti dàrú Malam ti gbádùn. Ash benefit of doubt to get in touch with me. Wallahi tala mi ò ní kíní ẹ lórí fún gbọ́n rẹ kí ló kọ́ mi àti ìmọ̀ record èèyàn I don't need to record I don't have that.
NBA maba da sọ̀rọ̀ ilarin mi àti Ashimiu. NBA maba da sí. Ashim should speak to me. Ó máa bá da sí. So clear there because tí Barrister Ashim ò bá clear ẹ̀ lórí pé we were trying to bribe him to get a case. My Barrister Ashim mú kọlẹ̀ o. I'm saying it on here. If you didn't clear the air by say because nǹkan táwọn kan tó sọ fún mi ni pé ìgbà nígbà tí the other person afan Saidi Shitu àbí kílẹ̀ ń pè wọ́n yẹn wọ́n ṣe program. Anyway wèrè Shitu. Ipa afan Saidi sọ pé àwọn fẹ́ bribe Barrister Ashim sọ pé àwọn fẹ́ bribe àwọn láti gba case. He needs to clear that. He said those lawyers came to my office. Only those lawyers came to my office to ask for my account, to offer me money. They want to bribe me to get the case. What them do? Barrister Ashim will pick on me. Ẹ má worry. So about clear. I'm giving him between now. Thank God is a counsel. We are also counsel. We know how to deal with ourselves. If he didn't clear the hair between now and to this time tomorrow, 24 hours time, I'm a pass leg pẹ̀lú ra wa o. Ẹ má worry. Èmi gan mo pass. All them are guns. The only reason why I was calling him was because with him pé Barrister Ashim mo gbọ́ nǹkan báyìí. Báwo ni ìtọ́wálẹ̀ ni pé irọ́ nǹkan táwọn mi calling yẹn, me I'm good. Èmi ò ní private pẹ̀lú counsel. Even the other day tí mo wà ní court, I walked to Liberty myself. Èmi fúnra mi lọ bá Liberty like mo lọ rìn lọ bá Liberty. Ẹ ṣáà wà mẹ́wàá ìtọ́ta yóò pé Liberty ọ̀rọ̀ ẹ̀ ọ̀dẹ̀ ní ìkọ̀ báyìí làwọn gbọ́. Client máa lọ àwa la máa kú. I walked to Liberty náà máa gbọ́ program yẹn. I walked to him and I was like, he said ilé ẹ̀kọ́ bú mi online mo ní àwọn akọ̀dà akọ̀ bú yín o. Ẹ̀yin ni oníyàwó mẹ́ta pè ẹ̀pọ̀ and dìde and we spoke to a length and we were good as a counsel. I walked to Liberty myself. The court enjoy any further high court on the second. Yes. So he should try and clear the hair. Èmi àti Barrister Ashim máa mú nǹkan lẹ́ o. Gbogbo àwọn fẹ́ gbọ́kànlọ́mọ wá sí Nàìjíríà àwọn fẹ́ extradite ẹ̀yà àtọ̀kọ́lọ́mọ ẹ̀jọ̀ máa settle ara yín. But if he didn't clear the hair that Ogungbe and Ogungbe came to appeal to bribe him to get a case. Amẹ́ríkà ni màá ti bá ṣẹjọ́. Wọn bí yàrá yẹ ẹ̀dá ó máa sanwó mi padà ó gbá mi ni. Ó máa sanwó mi padà. Ẹ tún wá gbọ́. Ó tún wá sọ ọ̀rọ̀ kan. Ẹ má bínú o, kò kàn yín o. Ṣùgbọ́n òun ló sọ. Ó mention ẹ̀yìn adájọ́ kan, wọ́n ń pè ní Ayílára. Wọ́n pè adájọ́ ẹni. Ó ní pé ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin àti Ayílára. Ipe àárín àwọn dàrú. Ṣé ti rí nǹkan ọ̀rọ̀ Justice Ayílára tó mẹ́nubà yẹn? Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run tí ò bá wá títa kó wá debunk ọ̀rọ̀ tó sọ yẹn mo fún ní 24 hours. Gbogbo ohun tó sọ fún mi pa Ayílára yẹn tó fi jẹ́ pé mo bá Ayílára yẹn sọ̀rọ̀. Ìhun tí ó padà ṣẹlẹ̀ láàrin mi àti Barrister Ashimiu tí mo fi pe Ayílára àti ohun tó ní kí n sọ àti ohun tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀ ni máa praise gbogbo ayé máa gbọ́. Kárí ẹ̀ máa bàjẹ́ níbà. Ẹni sùúrù ó dà ẹjẹ kọ́ ẹ̀yìn tí ẹ̀ náà. Barrister Ashimiu ẹni sùúrù Barrister Ashimiu mo challenge ẹ on social media. Ìwọ ló fún mi nọ́mbà Justice Ayílára tí mo bá sọ̀rọ̀ ìwọ ló fún mi nọ́mbà ẹ̀. Ó dẹ̀ ní ohun tó ní kí n sọ ó ní ohun tó ṣẹlẹ̀ gbogbo ẹ̀ máa expose ẹ̀ fún ayé kárí ẹ̀ máa bàjẹ́ níbà èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. Ní bìtìrẹ̀ mọ̀ láyé ẹ̀. Mo ti gbọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ ṣe ń gbọ́ mi. Ṣé rí Barrister Ashim? The only reason why I'm reserving some comments was because he has not spoken to me. The only pain I'm having was because he said we're trying to bribe him. And from my own, to the best of knowledge, presented there, so I want him to clear, once he cleared the air, can you understand? Me, I'm good with him. You understand? Because how can you say a cancer of a kind came to you to bribe you to get a case? Who does that? Like, are you the one that wants to give me the case or the client? A counsel like you that you can also need a favor in his or her office as well. The last time we went to Ilori,
mi ò rí kí lórúkọ ẹ̀ bóyá barrister Gobiri or something lórúkọ wọn mi ìrántí orúkọ wọn mọ́ àwọn ọlọ́pàá mo ní cancer ṣe é fẹ́ kí wa ni mo ní àtúrò Ọlọ́run tó rà lọ́bí àgbà ẹ má bínú mo ní mi ti ẹ̀ wọ̀dọ̀ yín. This is a counsel that we are having matter with in court and we greeted. Ìgbà tá a bẹ̀rẹ̀ matter a padà tó síra lójú àtúndé tá a tún kíra pé ó dàbọ̀. So how will you now take a counsel, use a counsel to want to counsel cause in trying to achieve your only God know what aim? Malam called you. You know Malam is having a case with your clients. You are not saying you buy look back, you buy look bill, you know. It's whatever thing your client would have said. To have annoyed you as a senior counsel. Don't claim bikini. So the machine about constituency our constituency. Oma ni kiniko, you know. I don't get it. Assalamu alaikum. Which time going to start praying? 2 o'clock. Okay. So he has to clear the air on the issue saying that we want to bribe him. So about clear by tomorrow. Because on your bribe lawyer can go on the back case. Bribe lawyer back case. Money Shekiu Shitu why to be baye lawyer Ashimiu je. Che lawyer Ashimiu mo ko fe baye ohun je ni. Ko mo ke boy wa yen won won fe ba career e je ni. Torí pé if he is angry, tó bá angry npa nǹkan tó ṣe láàrin àti wọn. Kò jẹ́ kó come this far. They even send a lawyer to my office, lawyer Taiwo. Kí ló kọ lawyer Taiwo ní ko ti wà tí Malam Yusuf Johnson. Oh God ni. Che ti emo tó ṣe Ashimiu. Kò tètè mọ̀ pon record ohun. Later tó máa padà fi pick pon record ohun. Kò lè revoke gbogbo ọ̀rọ̀ yẹn mọ́ ló ṣe dá sí rọ̀fù wípé mi ò kí àkọ́ rìkọ́ọ̀dù mi o ọ̀rọ̀ tó ń sọ yìí náà ọ̀rọ̀ tó ń sọ ohun tóun sọ yẹn ti wà more expensive ju pé ohun tó gbọ́dọ̀ gbọ́ lẹ́nu lọ́yà lọ. Náà àwọn yẹn tún wá mọ̀ pé àwọn lè lo ọ̀rọ̀ yẹn láti fi ba career ẹ̀ jẹ́ kò mọ̀ kí tóun ọ̀rọ̀ fẹ́ bàjẹ́ because àwọn mọ̀ pé táwọn bá fi lè gbé ọ̀rọ̀ yẹn jáde pẹ̀lú bí wèrè Saidi Shekiu ṣe máa ń ṣe ó mọ̀ pé máa debunk ọ̀rọ̀ yẹn ó dẹ̀ pé máa ní evidence lọ́wọ́. But wọ́n mọ̀ manipulate àwọn èèyàn láti pé wọ́n kọ́ fi mí wá viewers ẹ̀ kó gbé wá pé topic pé àṣírí babaláwo àbọ̀wọ̀n Titu. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n fẹ́ fi ba career Ashimiu jẹ́ fún ara ẹ̀ ni. Ṣé yẹ yìí? Ṣé wá rí ihun tó wá ń dùn wọ́n gangan ẹ̀mọ́ tó ń dùn wọ́n gangan òun ni pé wọ́n rí Ashimiu lòdè lẹ̀. Lọ́yà Táíwò ẹ mú ti. Last time I mute. Ihun tó ń dùn wọ́n ni pé wọ́n ráyè achieve aim wọn pẹ̀lú kéèsì Agambari yẹn. Torí pé kéèsì Agambari yẹn wọ́n fẹ́ mọ̀ fi lọ́yà Ashimiu máa tàn wá tí tó máa fi padà ran ọmọ yẹn lẹ́wọ̀n tó mọ̀ pa wọn ò ní kéèsì pẹ̀lú Agambari. Ṣé yẹ yín? Wọn ò ní kéèsì pẹ̀lú Agambari. But wọ́n mọ̀ máa fi lọ́yà Ashimiu tàn mí máa gbowó lọ́wọ́ mi. Gbogbo ohun tí ẹ kó ṣe kò ṣe ọ̀pá. Ìjọ mo ti gbé kéèsì fún yín ẹ wá dúró kan tẹ́ bá mi fáìlì last court tí bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ Ọlọ́run tó ní kẹ́ ríran nǹkan mi ò bá ṣe túṣẹlẹ̀ ní kóòtù. Lọ́yà Ashimiu ó mọ̀ wípé ọ̀nà tó gbà arrest Agambari from beginning ó mọ̀ pé kò dáa mo ní kó petition àwọn ọlọ́pàá yẹn ti now ó gbowó lọ́wọ́ mi kò ń fẹ́ yes ó wà ní owó tó gbà lọ́wọ́ mi ipò máa petition àwọn ọlọ́pàá ipò bó ṣe arrest Agambari ò dáa kò ṣe dé níyì ó wá bọ́ sórí here ó wá ń sọ pé mi 80,000 ló gbà lọ́wọ́ tèmi tí mo dẹ̀ ní receipt lọ́wọ́ ó máa sanwó mi padà o so that ọ̀rọ̀ yẹn àti ẹ̀ ọ̀tọ̀ ọ̀rọ̀ èmi àti ẹ̀ ọ̀tọ̀ ọ̀rọ̀ wọn àti lọ́yà Táíwò ọ̀tọ̀. ọ̀rọ̀ yóò tiẹ̀ le Barrister Táíwò you can unmute you be my witness as a counsel so were before a court or a court that you practice and you are having about 4 to 5 clients that the court is usually bench warrant against, it means you're not doing your job. Yes. Of course, he's not doing his job. If you're doing your job, what the issue bench warrant for laying on we have the penny enter a lot to avoid. But ikini, ikeji, iketa, ikeni. I don't think you understand. Yes, I don't know. Yes, I don't know. Doing your job. Yes, I know. You want to say case here. To be bench warrant. Seki. Jack Modi. You want to say case here. To be bench warrant.
Alifulani. Yàrá Gàmbàrí ìwọ ló ṣe kéèsì ẹ̀ tọ́bí ṣùgbọ́n ètò warrant ẹ̀yìn Alifulani ìwọ náà ni ẹ̀yìn Mọ̀nsúrà ìwọ náà ni gbogbo wọn lọ́yìn issue bench warrant fún wọn. Ọ̀párẹ̀ mi ò fi rójú yín o ọjọ́ tẹ́tí ṣe kéèsì Sars Jamiu níjọ́ ọ̀nà issue bench warrant against Sars Jamiu. Àwọn máa lọ court, àwọn òbí sábú court. Gàtútò ṣe ó mọ̀ ó ti lọ kòlábò pẹ̀lú àwọn opponent ni wọ́n ṣe achieve kí nìyẹn. Ìgbà tí wọ́n gba case kó lọ́wọ́ ẹ̀ sìn wọ́n ṣe wá jáde in group on conference call wọ́n ṣe wá jáde pé wọ́n tún wá fẹ́ yí ọ̀rọ̀ yẹn. Ẹ ṣe wá jáde Ashimiu ò ní ṣerú ẹ̀ mọ́ gbèsè ayé ẹ̀. Báyìí pa. Ò ní ṣerú ẹ̀ mọ́. Ẹ fi báyìí Ashimiu rẹ̀. I just want to know, come on, that people will know sorrow now. You need to talk. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bá jà ọlọ́run ta sáwọn cancel. Ọ̀pọ̀lọpọ̀ ló ń bá ní ìjì náà. Àmọ́ Okanlomo rí náà, ṣàrọ̀ Okanlomo rí ni. Àwa ti róhùn rí náà, a ti rí lóṣogbo láìmọye ìgbà. So táwọn náà bá fẹ́ ní attitude, full attitude. My own, if you just look at what he's saying as a council. You have your first car, second car, fourth car, fifth car, sixth car. Who said àwọn so? Ta ló fẹsẹ̀ rí? Òpònú òṣì. Ta ló fẹsẹ̀ rí? Ó sọ wípé iṣẹ́ tí màá ṣe l'Amẹ́ríkà 5 years olórí burúkú ààrẹ ó ṣe election àkọ́kọ́ olùlẹ̀ ó ṣe kejì olùlẹ̀ ó ṣe kẹta olùlẹ̀ olórí burúkú ó wá ń kọra mọ́ èmi mo bá tiẹ̀ jẹ́ ni. Ṣé mo èmi mo ní bá ẹni sùúrù ẹ jẹ́ àgbà sùúrù ẹ máa lọ. Nǹkan tẹ̀mí fẹ́ kí Okanlomo ṣe kí Okanlomo kí Ashimiu kó yọ àwa kúrò kó fèsì ara wọn. A lè kéré in practice kó lóun senior wa tábà gba glory òun ló yẹ ìyá rẹ̀ because abẹ́ gbé sáàrin wa nígbà tó dẹ̀ dín lóun ò lè dúró kó lọ bá àwọn tó fẹ́ bá ṣe. A dẹ̀ máa gbà á. We are from Lagos. We are not from Osogbo. We even if you want to give us attitude, àwa náà máa gbá attitude fún. I don't understand why the council will do like that. So because it's just getting it on bad. Okanlomo, Emi jáde fún wọ́n 24 hours. He should clear the hair. He's saying that we came to his office to bribe him. In fact, the day we went to his office of Unoda. Onírànù. Lọ́yà Táíwò tí mo rán lọ sọ́fíìsì ẹ̀ lélẹ́yìí. Ṣé olórí burúkú ààrẹ ṣé mi ò rí gbogbo fídíò ọ́fíìsì ẹ̀ ní àbọ̀ ṣépè fún ẹni. Ìwọ wá ń fi rẹ̀ ewé mi. Ashimiu ò ní ṣoríire mọ́tò ló máa pa ìwọ sọ pé èmi 5 years. Wọ́n bí aláya ẹ̀dá. Kó máa ṣẹlẹ̀ sọ́jú bẹ́ẹ̀ lọ, ó máa jábọ́ ni, ó máa lulẹ̀ ni. Ọ̀rọ̀ ẹ̀ máa dàbí ọ̀rọ̀ bàbá bíbí rẹ̀. Ẹ máa ṣe program ní ẹ̀yà wa kúrò. Ó dàbọ̀ mo fi yín lẹ̀, ẹ̀yin máa lọ. Jẹ́ sáré round-up pẹ̀lú Ashimiu tá fi ẹ pa kò ní dáa fún ẹ. Ìwọ sọ pé 5 years tèmi wá nílùú òyìnbó, iṣẹ́ tèmi bá ṣe wọn mẹ́tàlá tèmi ò lè. Wọn ò bí yàrá ìyá ẹ̀dá ta ló ní ẹ́? Àbọ̀ mẹ́tọ́ pé Okanlomo ni mọ́tò ló máa pa yàrá ìyá ẹ̀. Èló ló ní lọ́wọ́ tó fi contest. Olóburúkú ààrẹ ó ṣe kíní olùlẹ̀ ó ṣe kejì olùlẹ̀ ó ṣe kẹta olùlẹ̀ ó dẹ̀ ń sunkún wà ń fi rẹ̀ wéru wa mọ́tò ló máa pa ẹ́. Ọ̀rọ̀ máa dàbí ọ̀rọ̀ bàbá bíbí rẹ̀ nígbà tó lose primary election. Ẹ wo gbogbo window ilé ẹ̀ báyìí náà ṣí ilẹ̀ tátẹ́gùn fẹ́ sí táyé ẹ̀ ti bàjẹ́ tátẹ́gùn fẹ́ sí. Ṣé mo ní kó lose primary election ni? Ṣé mo ní kó lose primary election ni Ashimiu? Ìwọ ní kó wẹ́ dupò kan wo between me and you ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wàá mọ̀ pé ó ti ṣẹ̀yàn lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ Saidi ní tí máa fojú ẹ rí wo wàá sá kúrò láyé pẹ̀lú mi fún mi lẹ́yìn ni ìwọ ló kọ́ wá tọ́ mi o ìwọ ló kọ́ wá pè mí ní 419 màá wá bẹ̀ establish tó pé ọmọ kébì tí play voice yẹ part 1 àlélẹ́yìí mo máa ti part 2 part 3 part 4 part 5 fún ẹ mo ti máa torí voice yẹ ó kẹ́ mi play lẹ́yìn mo ti máa gbé voice yẹ màá wá máa ti ní treat voice yẹ one by one ayé máa sú ẹ wàá mọ̀ pé o ò ní wá sórí social media fraka torí gbogbo oníbùkún tó lọ ṣe ní court tó gbowó lọ́wọ́ mi tó lù mí jìbìtì yẹn wàá mọ̀ pé wàá lọ fi mọ síbẹ̀ o tún wá sórí fraka ìwọ lọ́run sọ pé mi 80,000 ló gbà lọ́wọ́ tèmi ò ní ṣoríire wo jẹ́ kí n kúrò ní mosque màá bẹ́ẹ̀ post gbogbo receipt yẹn lénìí má dá sórí social media ìwọ àtàbíàmọ ayé ni máa ń send owó sí tó bá ní tàbíàmọ ayé ò fún ẹ ní owó yes that's another case àbíàmọ ayé àmà tún dúró tí òun náà lọ́wọ́ ni pé ibo ló kó mi sí but mo ní receipt lọ́wọ́ tàbíàmọ fi ń send owó sí ẹ mo tún níyẹn lọ́wọ́ mo ń send owó sí ẹ direct mo ń send owó sí àbíàmọ ayé
tí mo dẹ̀ ní total receipt tó more than 1 million lọ́wọ́ tí mo dà sórí social media wà gbádùn mi mo ti wà ní mosque Yaya Gambade you are welcome jare wèrè onídìí Saidi Shitu kó máa wò wá náà mọ́tò ló máa pa Saidi ṣe èmi rán ni èmi rán yàrá ìyá ẹ̀ ni òun náà mọ̀ pé èmi ẹ̀ ò gbé mi ó ti dákẹ́ tẹ́lẹ̀ ẹ̀rù ń bá ẹ̀ láti dárúkọ mi wá bí pé ó ti rí ọ̀rọ̀ tó lè sáré gbé wá ẹ wá wo àṣírí ọ̀kan lọ́mọ o ẹ wá wo àṣírí oníwọ́lá Amẹ́ríkà o àwọn èèyàn mọ̀ kí mi fi ń parọ́ náà ọlá kẹ́ mo bísí tẹ́lẹ̀ ni program tí mo dẹ̀ fẹ́ ṣe lénìí mi ò ráyè ṣe bí mo ṣe fẹ́ torí system mi ẹ̀ ní fault if not so máa tẹ̀sí lójú pẹ̀lú gbogbo evidence ni ṣùgbọ́n má worry èní Friday kó tó dijọ́ Monday mo tún máa ṣe part 2 lágbọ́dọ̀ Ọlọ́run tí máa bá tẹ̀sí ẹ lójú gangan Ashimiu ó ní wà 8 ààrẹ ìyàwó àtàwọn ọmọ ẹ máa 8 ẹ wo máa fi social media sọ ẹ wàá mọ̀ pé ọ̀fẹ́ ní íńtánẹ́ẹ̀tì l'Amẹ́ríkà ọ̀fẹ́ ní íńtánẹ́ẹ̀tì ní Amẹ́ríkà ó ní sùn túmọ̀ pé ìtì primary election tó lose ó ti wà lára ẹ blood pressure ẹ máa high Ashimiu blood pressure ẹ máa high wo wàá sùn tì wàá jẹun tì ó dìgbà náà fún ẹ àdàbí wákẹ́ bí a ò gbowó lọ́wọ́ mi lókù àmọ́ ó dàbọ̀ ẹ wo ẹ má bí mi lè gba kọ́ọ̀lù mọ́ mi lè gba kọ́ọ̀lù ẹja àfihàn kù mo ti wà ní mosque báyìí fẹ́ kírun àpàdé ńgbà mi mọ́ sálám wàhálà lẹ́kọ̀ọ́.